tó kéré jù ní owó nígbà lè fowó ṣe pọ̀ tábàjáde bọ́ta kó ọmọ ọgbà yìí sí níbẹ̀ yẹn ẹ̀rí ló sọ níbẹ̀ owó la fi rà á kò jábọ́ látọjú ọ̀run síbẹ̀ ẹ̀rí bẹ́ẹ̀ níbẹ̀ owó la fi rà á mẹ́sìlì tó wà níbẹ̀ yẹn owó ńlá la fi rà á. ilọ́ọ̀sì tó wà. so ní so àwọn tó wọ́n lè ṣe fún ìyòjú yẹn lọ ṣùgbọ́n owó ò lè ra ọmọlúàbí èèyàn máa ń hàn náà ní. so nítorí pé mi ò gbà kí àwọn èèyàn fi ọwọ́ rò mí ní mú nítorí pé mi ò gbà kéèyàn kan fọwọ́ ro imú ẹ̀ báyìí kó wá túbọ̀ ní oúnjẹ tí mò ń jẹ. ló fi pẹ́. ni mo fi dàbí onígbèraga lójú àwọn èèyàn. òmùgọ̀ wọn fẹ́ tí wọ́n ti lù sá. òmùgọ̀ fẹ́ pé ohun tó bá wù wọ́n lè ṣe fún. ó ti wá lù sá. so tó bá dẹ̀ gbà wọ́n lù ẹ̀ ṣá nígbà tó máa wúlò wọ́n ti lù àlàáfíà kúrò lára yẹn. ẹ bọ́ bẹ́ẹ̀ ya fọ́tò. ọ̀rẹ́ wá sí olórí tó ń sọ̀rọ̀ yẹn la fi kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé tó ní ọ́pdéètì tó ní agbára wà fún ọ̀pẹ́ ti gbọ́ ṣùgbọ́n ọ̀nà míì làwọ̀ gbà wò ó mo kí n káàbọ̀ sínú Abala Lerefe ojú fèrèsé lágbà yọjú ọ̀hún kan ní bóyá kan rè tún Máyégún jẹ bóyá kí Máyégún wọn tó lè pé wọ́n á dé ilẹ̀ Oòduà wọ́n á dé Ifẹ̀ wọ́n á rè jẹ Máyégún bẹ́ẹ̀ yóò wá di Máyégún méjì pé ẹni tí ó bá jóye ńlẹ̀ Yorùbá ní ìsìn oyè méjì ló gbọ́dọ̀ jẹ kóyè rẹ tó pé bó o bá jabala kan lọ́yọ̀ọ́ ọ̀rẹ́ ìjàbala kejì lọ́nà ó ga ibi àsìnra wa dénú ṣùgbọ́n lọ́rọ̀ kan ọ́pdéètì tó wà tẹ́yìn náà ti mọ̀ ní wípé wọ́n ti gbá bọ̀dà wá sí ìṣẹ́gbẹ̀ kan pẹ̀lú ẹjọ́ tán gbé lọ ilé ẹjọ́ àwọn ọmọ ọba òrìjínà gan wọn gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ ó ṣe wá jẹ́yìn tẹ́ ẹ bá tiẹ̀ wà rẹ̀ excuse tán give àṣẹ ogun tí Bàràjídé ò ti tọ́jú ń sọ lánàá wípé wọ́n ní ó yẹ kán proof àwọn bóyá ọmọ ìdílé làwọn lóòótọ́ kán mọ́kàn sáré mọ́ ṣe selection ọba Awujale wípé torí ẹ̀ ni ó kọjá bẹ́ẹ̀ o ẹ tí ì gbọ́ ẹ ń bá farabalẹ̀ ojú tó bá farabalẹ̀ ni ó rí mú lórí ọ̀rọ̀ Bọ̀dà Wàsíù ń sọ wípé ẹ bá nú àkójọpọ̀ ìròyìn mo fi yín sí suspense múfì làwa wò lónìí. lórí fọ́nrán tí a wò tá àti ìwò tán ìyẹn ti Ọ̀yọ́ ibẹ̀ náà láti rí Akpabio láti bí ìlú gbàyà sí ọ̀dọ̀ Olúbàdàn ṣùgbọ́n bí títí ń bọ́lẹ̀ náà ti ń gẹ̀rẹ́ ẹ̀ ló náà ń fọwọ́ mú mọ́tò làwọn èèyàn wá ní. pé ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Natasha tí ó gbà fún bọ̀dá yìí o pé ká ló gbà níbo náà ṣe fẹ́ handle rẹ̀ gan mọ̀ ní ẹmọ́jà aṣọ tí ó da àwọn èèyàn ní sọ ṣùgbọ́n bí mi náà ṣe ń wo Akpabio ẹ tọrọ àlàáfíà fún o bó tẹ̀ jẹ́ pé wọ́n ń wá ẹni tó sọ pé ó ti kú wọ́n ń wá kiri ṣùgbọ́n ẹ sáà mọ̀ gbàdúrà fún ẹ já wá lọ sọ́dọ̀ arákùnrin kanú àwọn ọmọ ilẹ̀ Haúsá tán náà mọ̀ lẹ́nu ni òun ló fìgbà kan sọ nínú tàbí kan tó ṣe láìpẹ́ pé wọ́n fẹ́ annex Nàìjíríà ìtumọ̀ ni pé wọ́n fẹ́ bù lára Nàìjíríà wọ́n á bù lára Niger wọ́n á bù lára Cameroon wọ́n á wá sọ di odidi ìlú kan fún àwọn terrorism ó ní kò sì ṣẹ̀yìn àwọn orílẹ̀-èdè tó lágbára lágbàáyé ó ti sọ ilẹ̀ ti ta sí i ní ìsìn òun náà wà ń wá reconciliation kiri on behalf of àwọn terrorist tó ń pe àkíyèsí àwọn ọmọ Nàìjíríà sí nígbà tán wò wọ́n ràn tán jẹ́ mùdùmùdùn bẹ̀ wọ́n máa ń pariwo kiri ní ìsìn. World knows our situation, which is the reason why those who really are concerned about what's going on in this country, look, there are attempts by interests to take over huge territory, part of Nigeria, part of Chad, part of Cameroon, part of Niger, and turn it into the global headquarters of terror. Those in intelligence circles know this. I'm saying this publicly now. A lot of people know this. We must never allow that kind of thing to happen. We don't want to live under ISWAP. We don't want to live under Boko Haram. We don't want to live under Lokurawa. We don't want to live under... Push for the arrest, prosecution of cleric scholars that preaches hate messages, that preaches religious intolerance. Then we will now know that the North is serious and nothing more. Or possibly the regulation of all these messages they preach. Alright, this is a message to the Northern Elders Forum. I must first of all commend your effort just like you did today in regards visiting the Khan headquarters of the North and visiting Jama'atul Nasr Islam headquarters in regards trying to promote peace, religious tolerance, right? But if I must tell you sincerely, in my own opinion, I think in order of priority, that should not be what is supposed to be the first. The first thing that will prove to people and everybody that we're ready to move forward as Northerners is when the North starts pushing for the regulation of all these radical preachers, or possibly the arrest and prosecution of these radical preachers. And if I must tell you the truth, I'm not a fanatic, but if I must tell you the truth, sincerely, I must tell you, mostly Islamic preachers.
Mostly Islamic preachers. And if you doubt me, contact me and I will show you, I will give you videos, hundreds of videos in regards to religious intolerance, in regards anarchy and a lot of other things. Seriously. Until the North starts pushing for that, all we are going to be doing is just a joke. We are just going to be joking and playing around the reality. Because why do I say this? When the message stops, the hate stops. Seriously. Ọlọ́run lẹ́sìn bọ́ lẹ́nu kan nú wọn tí máa ń sọ̀rọ̀ jákè dáadáa tí ìgbésìn lẹ́yìn ọmọ náà láàrán síná la fi ṣe wèrè la fi ń wo wèrè òun la fọ̀rọ̀ ṣe òun náà ti bá a dán lóhùn mú sẹ́ṣe mọ bẹ́ẹ̀ fa àwọn ọ̀daràn náà àwọn ọmọ yín lé ìjọba lọ́wọ́ tún gbèsè lẹ́yìn ni pé kán mọ́ kọ́ nǹkan ogun wá jà wọ́n wá ń gahùn sókè ẹlẹ́yìn wá reconciliation lè rí ní rí ní tó dá àṣà jẹ. Yeah, I'm good. No fire, no fire. Àwọn ọmọ ológun Nàìjíríà náà lè ń wò ibùdó àwọn Boko Haram tẹ́lẹ̀ rí nígbà tán ti panu wọn táwọn yòókù ti gbọgbẹ́ tán ti sá lọ wọn náà bá jẹnẹrétọ̀ lista ń bẹ̀ wọ́n tàn ó ṣiṣẹ́ òun ló ń dún tẹ́ ẹ gbọ́ tó ń ṣe gbùgbùgbùgbùgbùgbù mo ní ó ga ọ wọ́n tún ń lo jẹnẹrétọ̀ nínú igbó kìjikìji mo ga ọ ẹ jẹ́ àkóńbẹ́ ẹ jẹ́ àgbọ̀ràn lẹ́nu wèrè olórin o ó ń bá Ìyábọ̀ Òjó wí lẹ́yìn tí Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ kan láìpẹ́ yìí ó ní ká mọ̀ pé Ìyábọ̀ Òjó ní kún mọ́dà mọ́ ó ní àwọn tán bá ní ọkọ tán ní akẹ̀tẹ̀ lórí tí wọ́n ní adé orí ó náà nìkan ní kún mọ́dà mọ́ ní ó sì ń fa wèrè lọ́yàn ọmọkùnrin ń fa wèrè gidi lọ́yàn nítorí èṣe sí i. sẹ́rí reality orin Táyé Currency á ṣe mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí ní ìsìn. ọ̀sẹ̀ wa rẹ̀ single mother àwọn ìyàwó ilé ló ṣoríire jù yín lọ o ẹni ní sùúrù àjèrè ayé torí mo gbọ́ tán ní mọ́mì queen mother sáyìn tí ọmọ yín jẹ́jẹ́ ṣe wedding lẹ́wọ́ tí wọ́n ń jáde tán pé single mother ló ṣoríire jù lọ́lẹ̀ pa o oko á pa single mother àwa máa gbowó lọ́wọ́ single mother a máa fi tọ́jú ìyàwó ilé wa yes my wife wey lawyer ẹ̀yin single mother ẹ kò lé ọkọ yàbí pìtìpìtì ayé máa bà yín o oko á pa yín ok ẹ rò pé sóyún lójà àwọn housewife lọ advice wo lè wá fẹ́ fáwọn ọmọ tó wá fẹ́ marry báyìí pé tó kọ́ máa bímọ kan kọ́ máa kó lé wọn ọmọ kan ọmọ méjì ọmọ kan fún bàbá kan ọmọ mẹ́ta fún bàbá mẹ́ta àbí ṣé ẹ lẹ́gbẹ́ máa ṣe èyí bàjẹ́ ìtẹ́ tó ń ṣe yìí advice. àyà nìkan kìlọ̀ fún brotherhood òun náà ló fi kọrin lọ́jọ́ sí wípé kó lọ rántí nǹkan fojú bàbá Ìjẹ̀ṣà rí. pé kó sọ́ra ẹ̀ kọ́ mọ̀jẹ̀ kan wá kéèsì sí ń lọ́rùn ká tó wí ká tó fọ̀ ó ti di sexual harassment ẹ̀ bọ́nu pé kó sọ ẹnu ẹ̀ kó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé jẹ́ kó bẹ̀jẹ̀ adékòròdú níbi tí ọwọ́ ti tẹ ọ̀daràn afurasí yìí ọmọ ló fẹ́ gbé o ọmọ kékeré jòjòló ẹ̀ rí wọ́n gbé tẹ̀lé lẹ́yìn ni wọ́n sì ní kò ní bọ́ ń bẹ̀ kódà kó ní bàbá àṣàlẹ̀ wọn láwọn ó jọ sìn dé ẹ̀wọ̀n ni. ó fẹ́ fàárì sọdún òní báwọn ṣe ọdún yìí ábí nìyẹn òní ke olórí burúkú ẹ̀wọ̀n ló máa ti ṣe kó ní bàbá ń gbẹ́jọ́ gan tó bá pè tó bá dé gan tó bá pè tó bá ti ń bọ̀ ló máa lásìdẹ̀ǹt àwọn tó bá rún ẹ̀ṣẹ̀ burúkú yìí ẹni lẹ́ni for good 9 months ọmọ ẹ̀dá ọmọ nìyẹn ọmọ ló ń gbé bọ̀ yẹn for good 9 months ẹ̀ tiẹ̀ bẹ̀rù ó jọmọ gbé ni ọmọ tó gbé lọ́nà yìí ó ń gbé bọ̀ yìí ọmọ ló ń gbé bọ̀ yẹn ó ti ń gbé bọ̀ ìyáda. ó ti ẹ̀dá táìmù tán mú sí ẹ̀sùn terrorism ní straight agbésùmọ̀mí ààrẹ olódò dẹ́ ti announce lánàá wọ́n ti proscribe wọn ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ ẹjẹ́ adákọ̀ ayíbọ̀n wọn àti ìjáwọ́ nínú kan máa mú àwọn ará ọ̀run kìkì mú ní àwọn tẹ́ wá mú ìgbàsẹ́rù wọn ò báyìí tẹ́ wá mú wọn sí station kí ẹ kìlọ̀ fáwọn eégún náà àwọn ará wọn nìkan máa nà. area violating the law, inflicting injury on an innocent citizen who is now lying down critically in the hospital. So they will soon have their day in court by God's grace. This is a warning to other will-be offenders that the command will not relent in their effort or in our efforts to ensure they are arrested if they violate the law and prosecuted accordingly. So just apply. Some other communities have applied. We have given them permission to do it, and at the end of the day, we give them security also to provide security for them, for their safety and the safety of other innocent citizens. And they are doing their cultural activities without hindrance. That's what is happening. But at the end of the day, if you say you will not follow the law, then the law will catch up with you.
That's the issue. Yes. èmi ò wá mọ̀ bóyá nú sẹ́ẹ̀lì tán fi àwọn ará ayé sí náà fẹ́ fi àwọn ará ọ̀run sí o ẹ jẹ́ àdọ́dọ̀ bọ̀dà Ṣèyí Mákindé ó ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ ṣáájú ọ̀rọ̀ tá a gbọ́ nú abala ń bára yìí à ń gbé wọn bọ̀ lónìí wọ́n sọ yánmọ̀yánmọ̀ ọ̀rọ̀ wọ́n ṣe media chat fún end of the year wọ́n dárúkọ wọ́n sọ̀rọ̀ Wike wọ́n tú àṣírí n tó wà láàrin àwọn àti Wike àti olórí oko gangan olólódẹ wọ́n tú àṣírí rẹ̀ lónìí o ẹ gbọ́ nú abala ń bára yìí ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀ ilé ìkáfi tẹ́lẹ̀ ìròyìn. a wo fíìmù tó dùn tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe apá kejì fíìmù yẹn pé kí ni ẹ ṣe ẹni ẹ gbé àpótí yìí lórí ẹ fi fíìmù yẹn sí ẹ fi apá kejì sí. ó ní a fi ṣe omi tuntun apá kejì bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. ok ẹ tí mo fẹ́ sọ ni pé ṣé ẹ fẹ́ kí n já yín sí kí n já yín sí. èmi mi ò ní election láti contest ní Ọ̀yọ́ state ẹ máa gbọ́ mi ò tí ì sọ Ọlọ́run ló mọ ohun tó wà níwájú ẹ̀dá ṣùgbọ́n tí mo fẹ́ promise yín ní Ọ̀yọ́ state ni pé tẹ́ bá wo fíìmù apá kìíní tó dùn tẹ́ wo apá kejì tó dùn ṣé ẹ wo apá kẹta ẹ wo apá kẹta ní Ọ̀yọ́ state 2027 omi tuntun apá kẹta òní fíìmù tí ẹ wò bí apá kìíní ṣe dùn tápá kejì dùn apá kẹta náà á tún fi iyọ̀ pẹ́pẹ́ everything á fi sí apá kẹta náà dùn. ó rẹwà àmọ́ apá kẹta àmọ́ tí wọ́n ń fi òwe lówelówe là ń lùlù àgídìgbò àmọ́ tán ń fòwe sọ ó ti lóhùn selection kí wàá ní fíìmù apá kẹta ìtumọ̀ náà ni pé ẹ rí àwọn òbí ìran ó dáa ẹja mọ̀ wòran wọn tí wàá dayọ̀ ní ti ẹja dé àfihàn ní ọ̀fìfẹ́ gbogbo bí gbàgbó ṣe wá ń lọ lọ́tún lọ́sì ọ̀ní ò mọ̀ dáhùn ọ̀ní ò tí ẹ̀gúsí ẹ̀ dàbí ẹni pé ó túrú kan lára ọ̀ní kàkà bẹ́ẹ̀ wọ́n tún gbà àwọn àlejò àwọn gbajúmọ̀ ní lára wọn ní Àṣàkẹ́ orin kò kàn mí I don't want to know what they are in particular kò kàn mí wọ́n lọ́lọ́ ládé tó ń gbà wọ́n lọ orin tó rè kọ́fọ́ ní rèé o làwọn èèyàn bá tún túmọ̀ ẹ̀ wípé wọ́n lọ́wọ́ adé ní bá wí wọn ní àyà wa wojú mi pé gbòòna sọ bẹ́ẹ̀ ó ní alábòsí lọ́gàá mi àbẹ́yìn lẹ́ ń formulate mo lẹ́mi ò formulate nǹkan kan tí mo gbọ́ ni lọ sórí Facebook lọ sórí Twitter ó rí ń bẹ̀ wọ́n ti pín orin wọ́n ti pín ká àfẹ́ká lára yìí ń fẹ́ náà. àbọ̀rọ̀ dákọ̀ orin yẹn á dàbí ìgbàlódé kí mi nìkan ni mo fẹ́ ká kọ́ so mo fẹ́ kọ́ ní tí gbogbo àlè jọ kọ́ ṣé wọn bọ́ mi kọ́ kí là ń wọ́n ní ọmọ náà wọ́n ní agbábí pàtíkùlà kọ́mí ṣé wọ́n ní ló ṣe sí máa ń fi kọ́ sáìdò ṣe sí kọ́mí ìwọ̀n ọ̀rọ̀ ìṣọ́lá ẹ̀dùnmọ́ sílẹ̀ kẹ́kọ̀ọ́ àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ ìwọ̀n ní àbọ̀ ìdílé everything people dey talk but e dey Àṣàkẹ́ ti lọ. This is the I want to get another one of the day na do wetin I love. Wetin I love o, wetin I love o, wetin I love o. Olúwa with all my heart o, olóró mi kò gbà, Mr. Money Dinga. Mr. Money Dinga. Àwòrán fúlókè ó fẹ́ k'Olúwa. Ẹ̀rí àrọ́jà o. Ẹ wo kò sórin ọ̀tẹ̀ ń bí eléyìí ọmọ ọlọ́mọ ṣe fàájì lọ ní OAU ló ti jáde University of Ife òun ló ti ok OAU náà ń pè ní ìsìnkú University of Ife òun ló ti jáde àwọn èèyàn rẹ̀ lóore kàn sí ó sì bá ọba ní àlejò ọba sì gbé lárugẹ ìgbà tó kọ́kọ́ lọ lọ́jọ́ kìíní àná ilẹ̀ ló jókòó sí lónìí ní sáà tó lọ orí àga ló jókòó sí kí wàá dé tẹ tún tààmù orin èèyàn kan ló pòwe lọ́jọ́ sí òwe tí ẹ kọ wọ́n kí oríkì
láàfin tọ̀hún ààfin pupa torí bá a ṣe ní àga funfun bí náà la ní ààfin àga pupa wọ́n kàn kí oríkì lásán ló di wàhálà ló di rántó orin náà tó wá kọ ẹ wo bó ṣe bá kìíní ẹ wo atmosphere yẹn ẹ wo everybody mi gan rẹ́rìn bí ẹ wo atmosphere yẹn bó ṣe rí ìwé ní kókókókókókó à ń retí bàbá wọ̀ wádé o wọ́n là mọ́lẹ̀ à ń retí wọn kàn ṣe ń jí ojú ó ti le jù kí ló dé ó ti le jù ẹ ń jẹ́ president gan olódòdẹ tó ju gbogbo wọn lọ pátápátá tó ju gbogbo wọn lọ gbọ́ àbí ó bá yọ ọba lónìí yóò yọ ní ìsinsìn ìmọ̀ rẹ́rìn atmosphere ní í ṣe pẹ̀lú bí téèyàn bá wà sọ̀rọ̀ à ń dí èèyàn ẹ̀bẹ̀ lásán bẹ́ẹ̀ yẹn jọ a fẹ́ kí ojú Aláàfin Ọ̀wádé náà kó fanimorous a mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ la bí wa bá ṣe bí Táyé kọ́ la ṣe bí Kẹ́hìndé ìwà kan náà kọ́ náà jọ máa ní ṣùgbọ́n a fẹ́ kí ojú wa kó fanimorous wọ́n pẹ̀ lórí oyè bàbá wọn o. túbọ̀ nípa ìrìn tí Ọlọ́ládé Àṣàkẹ́ tó lọ sí Ifẹ̀ ó fẹsẹ̀ kan yà ní OAU náà ó tiẹ̀ lùlù ó dọ̀bálẹ̀ fún wọn bẹ́ẹ̀ gbogbo ẹ̀ láwò ṣùgbọ́n chopper ìyẹn helicopter tó gbé lọ wọ́n ní pilot ibẹ̀ sí wà wò tẹ́ bá rí bó ṣe ń gba arákùnrin kan tó rè ya fọ́tò lẹ́gbẹ̀ẹ́ ẹ̀bẹ̀ tẹ́ bá rí bó ṣe ń gbà. mo ní ó yẹ kí wọ́n yọ ọ̀gbẹ́ni yẹn ń ṣe harassment ńlá ni ó lọ ya fọ́tò ń bẹ̀ ni kò kọjá ààyè rẹ̀ ẹ sì ń gbá lẹ́sẹ̀ mọ́lẹ̀. ó rẹ̀ jẹ́ àkóńbẹ́ ẹ̀já wá dé ọ̀dọ̀ àwọn pásítọ̀ yín oríṣiríṣi agbọ́tà àwọn oníjàgídíjàgan àwọn pásítọ̀ báyìí náà bí ẹni wípé wọ́n di àwọn èèyàn tí ń lọ ṣọ́ọ̀ṣì wọn ni tẹ́ ẹ̀ tún wá wo eléyìí ẹ wá wo pásítọ̀ yìí ọ̀rọ̀ ń já rìnrìn lórí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tún wá wo ohun tó ṣe. bá ọ̀gá ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ohun tó ṣe àyà mọ́kàn lójú Ọgbẹ́ni òun àti Doris Àgàlà ẹni tó jẹ́ Nollywood actress ló kó àwọn ẹ̀rí kan jáde ó ló ń bóun sùn ó ló ń ṣàṣùṣẹ́wọ̀ àwọn ó ló ń gbádọ̀dọ̀ sí i fóun ló bá tú àṣírí ó fi bẹ́dúrúmù rẹ̀ hàn náà bá mú Doris wọ́n sá ti fi Doris sílẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn tó wá ti rí fásán mi báyìí torí Doris náà ti fẹ́ mọ bẹ̀bẹ̀ fún ọmọ arákùnrin tá a fẹ́ fi hàn yín tí ń ṣe mírèkù àwọn onímírèkù sọnù àmú fídíò rẹ̀ wà ní ìsìn mo kàn fẹ́ já yín sí gbogbo síríìsì gbogbo Nollywood cinema tá à ń wò lórí ọ̀rọ̀ yìí wọ́n ní ọmọ rẹ̀ jáde ó rè bá very dark man ó sì tú gbogbo àṣírí fún gbogbo ohun tó mọ̀ ń pa bàbá rẹ̀ ó tú fún mo ní ṣé ìyá rẹ̀ ò mọ̀ ni meanwhile pásítọ̀ ìfúnra rẹ̀ náà Chris náà ń pè é mo ní gbogbo àwọn Chris ìsá ó náà òun àti ìyàwó rẹ̀ wọ́n náà ṣe anniversary wedding anniversary náà ń give náà ń patch ní wọ́n stage manage gbogbo ẹ̀ wọ́n package gbogbo ẹ̀ múlẹ̀ tanra yín ṣùgbọ́n báyìí tọ́lọ́pàá ti mú Doris wọ́n ti filẹ̀ báyìí àwọn èèyàn wá insinuate wípé má ṣe mú yẹn pé wọ́n ti lọ yanjú ẹ̀ ní bòńkẹ́lẹ́ torí wọ́n ní Doris náà ló wá ń padà wọ́n á fẹ́ mọ́ bá bẹ̀bẹ̀ tó ń pè very dark man lẹ́yìn ṣùgbọ́n gbogbo story yẹn wò ó jálura wọn ìyẹn kọ́lá wá sọ ẹjẹ́ àwọn miracle tí ó lóun ṣe níbi tó ti fọ́ọ̀yàn lójú mi rò kó wọ́n máa fi miracle láyàn lójú ni òun fi miracle fọ́ọ̀yàn lójú ni. If it is God that spoke to me, and you are the one, and if I be a man of God, you will be black for 10 minutes. From this moment, you will be black for 10 minutes. If I be a man of God, go blind as he is, so you are. Prophetic ambassador, power. Prophetic ambassador, power. Hey, you are just one solution. Power. Hey. Power. ṣé ẹ ráwọn mumu tá a bá sọ ti mùsùlùmí àwọn oníjàgíjàgan ẹja sọ tí ó wọ́pọ̀ láàrin àwọn kìrìsìtẹ́nì náà olè owó ẹ rí i pé arábìnrin kékeré tó wọ pupa ẹ ẹ rí i pé ara rẹ̀ ò balẹ̀ tó lọ ìrò mọ́ màmá yẹn nídìí ara rẹ̀ ò balẹ̀ àwọn ṣe wá gọ̀ọ̀nù ṣọ́ọ̀ṣì lẹ́nu ọjọ́ mẹ́ta ìbáyìí náà Kánù ò sì rí nǹkan kan sọ sí ní Ẹ̀dó
tó sọ wípé òun fẹ́ ṣe dirty Christmas ní Kánò lé kiri ẹ rí i pé àwọn alágbèsì Kánò lẹ́yìn lánàá àwọn alátún padà wò ó fọ́rọ̀ Nàìjíríà sí rí nù. ẹ jẹ́ àwa dọ́dọ̀ Gàlóló Gólógùsù ní ẹ̀mọ́ fọ́tọ́ sí kìíní tiẹ̀ ní ọ̀rọ̀ ti dójú ẹ̀ o. àwọn Haúsá gangan original Haúsá ẹ̀rí ti wà wípé wọ́n ń bá wọn Fúlàní fa wàhálà. arákùnrin tẹ́ wò tó ju fọ́tò rẹ̀ síwájú tí ń sọ̀rọ̀ sí Haúsá proper ni ó ń fẹ̀sùn kàn wípé àwọn Haúsá ló ránṣẹ́ bó fẹ́ dá wàhálà alẹ́ láàrin Fúlàní àti Haúsá mú ní ẹ̀ tí ìmọ̀ nǹkan kan wọ́n sáré kábàkábà. People are, you don't have any criminals in your all the tribe, which is only Fulani, because you call NSA, you call the former governor of Zamfara State, presently minister of defense, and you call Shehu Buba, a sitting senator, while you cannot even contest for a councillor in your local government. Because I know you said you're not even in Nigeria. We know who sponsored that Kaltume is very stupid. That Kaltume, that woman who want to cause problem between the Hausas and the Fulani. You are not the Hausa because I had your tongue. You are not the Hausa. At least and you have to be very careful. If you don't be very careful, I will track your phone. Where you are, I swear to God, we will pick you, you come, because we will put you in the court and we will make sure we use Interpol to deport you back to Nigeria. You see how we smoke many people, you will come back and tell us who is the criminal, who is no criminal. We will make sure you come to court. So if you are respecting yourself, respect yourself, stay outside. Nobody care about you. If you want to do anything for a long, don't confiscate issues. Say the whole Fulani are terrorists. You are a terrorist also. So this is the last one. You are making something that just quite have a Fulani, retired senior military officer. And I will make sure any country you are, I swear to God, I will smoke you back to Nigeria. And I will make sure you go court. So if you don't respect yourself, any country you are in the world, I will use Interpol, I will track you, and you will come back to Nigeria. I heard last time, one boy attack you, say, why must you attack the whole Fulani? Says your boy. Me, even your father, can never tell me, say, I'm his boy. Watch me very well. You say you're outside, the culotte to wear. You don't even have culotte to wear. I see you, you don't even have a coat. And you are outside, say, I'm in Saudi. What Saudi? Even your king part to help maintain you are where you are saying, respect yourself, continue with your local, but don't implicate issue. Don't call these people a terrorists. We are not terrorists. You are a citizen, I'm a citizen. And I'm in Nigeria. You want away, you are not in Nigeria. Why are you not in Nigeria? If you come from a successful family and home, you remain in Nigeria, but you are away. So respect yourself. If you don't do it, the next one, I swear to God, before God am I, you will come back to Nigeria. I will use Interpol and I will make sure you come back. Òní gangan kí ni déètì òní náà ni mo ṣe gbà ni mo ṣe mọ̀ wípé ọpọlọ Ọ̀gbẹ́ni Gàlóló sì ó dorí kodò pátápátá ọpọlọ sápá lórí ó lọ́n tán wà nù Nàìjíríà náà sóríire àwa tá a wà ní diaspora anyway mi kọ́ ní bá wí àwọn tán wà ní diaspora wọn wà wẹ́ẹ́ wàhálà ti so ṣé arákùnrin nìkan ni ó kọ́kọ́ pariwo lé wọn lórí arábìnrin náà ó lóun ló rán arákùnrin yẹn pé òun ní fẹ́ ní ó kọ́kọ́ pariwo lé wọn lórí pé àwọn Fúlàní pé tẹ́rọ́rìsì ni ṣé bí USA gbé pé tẹ́rọ́rìsì ni ẹ tí mọ nǹkan kan àwọn Haúsá ti ń dìde lòdì sí wọn ẹ̀rí kan lẹ́rí wọn àmọ́ mẹ́rin wá fún yín à ń fẹnu kàtẹ́lẹ̀ ni ẹ̀rí lẹ́rí yẹn. ó dáa níbẹ̀ ìjà sáré dẹ́mu sí àsìnú abala pàkàó àsìnú Abala Sanawole. àwọn ará Èkó ń complain wọn náà fẹ́ fi owó mọ́tò pa wọn fẹ́ fi sin àwọn léṣe lárákùnrin wọn ní sàkánà ń pè é ló bá jáde ló bá ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn onímọ́tò ẹ gbọ́dọ̀ gbé Òṣòdì sí musin 500 kí ló rí ẹ fẹ́ pa àwọn èèyàn ni ṣé epo wọn ni. Police
sára sí Sàká o wọ́n ti ń yìn wọ́n ló lórí agbèrò lòun náà tó ráwọn èèyàn ti fẹ́ mọ́ sọ̀rọ̀ sí páwọn náà wà lára àwọn tó dánwò wúlẹ̀ pé tán bá mọ iye tán ń gbà lọ́wọ́ àwọn onímọ́tò pé kì í sowó kékeré ṣùgbọ́n tó mú wọn já price àwọn onímọ́tò wálẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni pé àwọn náà ó já price wọn wálẹ̀ èyí tó ṣe ìdá ó dùn mímì o tó bá jẹ́ pé bá a ṣe ń fojoojúmọ́ tá a fi ń káànú ara wa rè ìbá dáa. Ó dáa jẹ́ ń jíṣẹ́ tí ọba rán mi wọ́n ní ọba rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òṣèré mọ̀ jẹ́ o lọ́la òde òní ní láago 9 o lórí Zoom meeting ID nìyẹn bàbá wa Sunday Igboho àti bàbá wa Professor Akintoye wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ bí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ family meeting ni ìwọ tó bá mọ̀ wípé òmìnira ó mú ọ lọ́mú ó jẹ ọ lógún ó wà lókàn àyà rẹ jọ̀ọ́ avail yourself. Odùduwà time 9 p.m. Yorùbá time 9 p.m. ó ti di méjì táìmù méjì là ń lò lẹ́ Yorùbá nísìn oyè di méjì táìmù di méjì ìyẹn akànfihàn ṣeré ni ṣùgbọ́n the most important thing ni kò sáwà meeting yẹn gbogbo táìmù tí wọ́n bá ń lò ìbá ṣe táìmù Ọ̀yọ́ ìbá ṣe táìmù Oòduà jọ wà ní meeting yẹn meeting ID nìyẹn Zoom launch on òyìnbó yìí náà ni log on to Zoom wo password ẹ̀ ló wà ń bì 297431 gbogbo ń tá a fẹ́ sọ ní bòńkẹ́lẹ́ ìpàdé ọlọ́mọ lẹ́jẹ̀ ń pàdé rẹ̀ ń bẹ̀ o. ìkéde ń wá látọwọ́ àwọn ọ̀gá wa at the top mega rally Yorùbá Nation Diaspora mega rally ń ò gbé ìbò mọ́. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ mi o kò màmá sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ mi mo wí mo sọ o kò sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ mi o kò màmá sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ mi mo ṣí fìlà mi ìwọ lẹni mímọ́ ìwọ lẹni mímọ́ ìwọ lálágbára ìwọ lálágbára ìwọ lálágbára tó ń gbá agbára lọ́wọ́ mú òyígíyigì ẹni ìyanu gbòǹgbò ìdílé Jésè àtẹ̀rẹ̀ kárí ayé àríbírabátá dúdúdúdúdú àríbírabátá dúdúdúdúdú àrí ìró àlá Ọlọ́run Mósè ọmọ Mèrí mo ṣe bàrẹ́ o jípọ̀tà bí kò igi òjò pòkè bí kò yẹ̀gẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni òkè òyọ́ bẹ́ẹ̀ ni òkè òyọ́ ẹgẹrẹ bẹ́ẹ̀ ni òkè òyọ́ ẹgẹrẹ ìwọ nìkan lòkè ńlá ẹdírú bí ọ̀gán Ọlọ́run mo sì tún wọn láṣẹ bàbá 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 o mo forí balẹ̀ forúkọ bàbá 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 o bàbá bàbá o mo forí balẹ̀ forú bàbá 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 o bàbá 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 o bàbá bàbá o mo forí balẹ̀ forúkọ rẹ òkè ńlá lẹ́yìn onígbàgbọ́ ibi àdìmúlà ibi àdìmúṣerere òdodo onígbàgbọ́ ìrètí àwọn ọlọ́kàn dídúró olúwa àwọn olúwa ọba àwọn ọba tó pe ewé kú ọba tó pegbò egbò rọrùn ọ̀wọ́ iná ló fi ṣaṣọbúra bá mi àgbàlagbà òye bá mi àtẹrẹrẹ kárí ayé òpà kan dákan sí òjì kan lùkan pa bá mi tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni ọba tó tẹ́ ọ̀run bí ẹni taṣọ bá mi àgbàlagbà òye kábíyèsí ìwọ gangan ni kábíyèsí tó ń jẹ́ kábíyèsí Ọlọ́run mi tó lọ kán kése bá mi àgbàlagbà òye kí mi káàbọ̀ ni mo káàbọ̀ ẹni gbogbo oríkì tá à ń kí Ọlọ́run náà ó kàn ń gbà fún abẹ́ ẹni kò sí kankan nú oríkì rẹ̀ tá a mọ̀ ẹni tá a dámọ̀ tá a mọ̀ bó ṣe tó tá a mọ̀ agbára rẹ̀ tá a mọ̀ ìyìn rẹ̀ tá a mọ̀ ìpẹ̀kun rẹ̀ tá a mọ̀ ìbẹ̀rẹ̀ rẹ̀ tá a mọ̀ òpin rẹ̀ tá a mọ̀ bó ṣe ga tó tá a mọ̀ láwà mọ̀ fún lóríkì ebe ń tẹ̀yàn bá mọ̀ lè mọ̀ fún lóríkì Ọlọ́run tó dá ẹni tó ní oríkì Ọlọ́run tó dá gbogbo oríkì Ọlọ́run tó dá gbogbo ayé tó dá torí ẹ̀ ní gbogbo oríkì tèmi wọn kì Ọlọ́run tí mo wù mí lórí náà ni Alpha and Omega ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo àti bẹ̀rẹ̀ rẹ̀ àtòpin rẹ̀ òun ló mọ̀ ó dá ohun lè dé fìlà mi báyìí
Ọlọ́run ti gbọpẹ́ wa báyìí wa gbọpẹ́ wa mọ́ mi tó yín náà rí gbọpẹ́ wa báyìí wa ó dáa mo kí káàbọ̀ ẹlẹ́yà náà wà ń bí ó ti jẹ́ tù mọ́ mi form mate hair braiding yóò dáa fún yín ọyẹ gbogbo eré tá à ń ṣe eré là ń fọ́ máa yóò ṣe o mọ́ mi ní gbogbo wọn o ẹ̀ ń tẹ́ ń pè lẹ́lẹ́yà yá mi dáadáa ní ọ o ó dáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àwọn náà tó díyà lé ní ìsìn àáfẹ́ bí ilé hàn àáfẹ́ ọmọ December àáfẹ́ ọmọ dẹ́tí December kan lé hàn ó dá ọmọ kí gbogbo mo ti yá sáré fìlà ẹ mọ́ bínú ẹ̀yin mọ́ mi ẹ̀yin dáwà ẹ̀yin bá mi dáadáa yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́ẹ̀ni dànù bí omi ìsàn ọ̀hún ní wá yín tí ayé yín ò ní sófo ń bí mú kíra mi náà àyà mú kíwọ náà o mọ́ mi Josephine Aláwìyé mo kí mo júbà àgbà torí ọmọdé bá júbà àgbà yóò rí tiẹ̀ ṣe mo júbà gbogbo ẹ̀yin àgbà pátápátá o gbogbo yín pátápátá lọ́ba níjóyè gbogbo ẹ̀yin mọ́ mi gbogbo ẹ̀yin obìnrin mo júbà obìnrin ilé mo júbà ọkùnrin ilé o mo júbà tó bá ṣe o ó dá o ìbá ròyìn náà ni ẹbá gbọ́n débẹ̀ ìbá yẹn nànà ìbá Sanawole ìbá Akojopo abẹ́ǹkó ìbá lọ tààràtààrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹkọrọpẹkọrọ bọ́ ọba ti wá kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ jọ mọ́ rìn sàn mọ́ sí mistake rìn sàn ó bá máa nú à product yẹn wá ní terms and conditions tó bá máa nú àwa ni don't rìn sàn with whosoever that does not rìn sàn with you ó bá bọ̀ pẹ́kọrọ ìwọ náà bá pẹ́ gírí bó ṣe wà nìyẹn mọ́jì orí o mọ́jì ò gẹ́ẹ̀tì ẹ̀ o. èmi náà ló ń pè ní ibà rìpọ̀tẹ́lì àlẹ́jẹ́dì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì rìpọ̀tẹ́lì àlẹ́jẹ́dì ni o bàbá ti rí rìsíptì ìròyìn àwa ìgbé bàbá wa ṣe mistake à ń padà bọ̀ wá ṣàtúnṣe lójú ọ̀gangan bí tá a ti ṣe mistake náà ni àìsàn bó ti lọ torí bó o bá filẹ̀ tó bá wòran bó ti lọ tó bá padà dé ìmọ̀ dirun dìgbà bọ̀ ni o ìmọ̀ kó àwọn tí ó dì pẹ̀lú rẹ torí ẹ̀ àti kọ́bọ̀ ṣe ń ṣe sọ́rí kì í sì ṣe sọ́rí orí ahọ́n a ṣe sọ́rí dé ikùn sàlẹ̀ wa ni kì í ṣe kẹ́ ẹ ṣe sọ́rí tàn kẹ́ ẹ tún mọ̀ níyànjú ó ba ọmọ Yorùbá jẹ́ a ti fi gbogbo ẹ̀ kọ́ra nítorí àmúra òmìnira lẹ́ni tó bá ń wá òmìnira a gbọ́dọ̀ rí òye òmìnira ìmúra rẹ̀ ó sọ tòmìnira ìsọ̀rọ̀ rẹ̀ ó sọ tòmìnira ìwò rẹ̀ yóò sọ tòmìnira ìrònú rẹ̀ gan yóò sọ tòmìnira èròǹgbà rẹ̀ yóò bá òmìnira dé nítorí ẹ̀ la ṣe ń fayọ̀ pọ̀ tiẹ̀ alẹ́mí ìdáríjì ń bì à ń torí pé èèyàn kan ṣẹ̀ lánàá káwọn fojú rẹ̀ wò irú bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí gbogbo wa tá à ń sọ ọ̀rọ̀ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí afẹ́ kan yípadà afẹ́ kan ṣàtúnṣe kan fìfẹ́ hàn gbogbo ẹ̀ náà kọ́ ní kan mú kólekóle ilé ayé òye òtó ṣé bá ṣe ń ṣe ní Canada kan tó wá jọba náà rí níbi tí ibiṣẹ́ wọn tán wọn lejú korokoro wọn ìbá ẹ̀yin ará ibiṣẹ́ wọn dàn Canada tẹ́ ẹ mọ̀ wọn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ṣọ́ọ̀ṣì ibi tán ń lọ bó ti ẹ̀ jẹ́ pé òkè wọn lọ ṣọ́ọ̀ṣì mọ́ ní ìsìn Ṣàngó ti gbé wọn wọ̀ wọ́n ló yà wọ́n náà lẹ́nu àwọn tán mọ̀ wọ́n tẹ́lẹ̀ wọ́n ló yà wọ́n lẹ́nu àwọn ti Canada ní ṣọ́ọ̀ṣì wọn wọ́n ló yàn lẹ́nu so nídìí èyí à ń pàkíyèsí wọn sí ni kò tí ì lé ti jò ẹ̀ làrọ̀ wá bá fẹ́ mọ́ lójú àdúrà ifá tó yọ sí bàbá nù mọ́ mi tó yín náà rí ẹ̀yin ni mo rò ifá tó yọ sí àbí kí n fẹ́ yín lẹ́lẹ́ àná ó dá ogun ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ayéjú lójú fèrèsé ni àwọn àmọ́ gbẹnu ọ̀nà wọlé báyìí àmọ́ kanlẹ̀kùn nítorí wọ́n ní àwọ àmọ́ kanlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta àwọ kì í sọ̀gbẹ̀rì wọ́n ti ń ṣe mí lé ní ó dá o àkàn ilẹ̀kùn tó rọ́lọ́ mú kọ́kọ́rọ́ lé alọ́ àyàtì ẹ̀ní àmọ́kàn ní àṣì directly ni torí the key of the Lion of Judah is with us. Ó ní Jésù ti gba kọ́kọ́ lọ́wọ́ òkú ó ní ikú oró rẹ̀ dà ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà àyà ni èmi tí mo fẹ́ pọ̀ wọ́n ní ìsinmi tó ti bọ́ ẹ̀mọ́ lọ́fọ̀ náà gbogbo ẹ̀ ọ̀fọ̀ inú Bíbélì náà wà ọ̀fọ̀ inú ọ̀pẹ̀lẹ̀ wà ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alákọ̀ọ́kọ́ nú abala àkórí ìròyìn ẹgbà ń bẹ́ẹ̀ o bí ìròyìn tèmi bá ṣe wá bẹ́ẹ̀ náà ní kẹ́sì gbà mí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ à ń lọ sí ọ̀dọ̀ Dangote kí n yà lọ́dọ̀ wọ̀dà Kwamwana alábòsí ni wọ́n ti dẹjọ́ wọn nù ẹ̀ntẹ́ tán tí ìgbàpọ̀ ọmọ ọba tán tí ẹ̀ tí ìgbàpọ̀ wá láti ilé ọba tẹ́ tí a ń sáré gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tí ń sá lọ ilé ẹjọ́ gbogbo àwọn ọmọ ọba tó lókù gan over 60 something of them wọ́n sì ní fún àwọn lẹ́ẹ̀kanná wọ́n lọ́ọ̀rìn lẹ̀ èèyàn ńlá làwọn náà tán ti gbé n tó dáa ṣe láyé ìkan wà ní UK nù wọn tó jẹ́ pé dókítà ni professor tí ẹ ṣe dókítà tó ti gbé nǹkan tó dáa ṣe láyé philanthropist ni torí pọ́n ti wá mẹ́yìn lólórin ẹ lókìkí lóòótọ́ ẹ wá ń sá ẹ̀hàn tí ìkàyìn máa wọn 60 o ẹ ti ń sáré rìkọ́ọ̀tù
ẹ ti ń sáré lọ ilé ẹjọ́ àwọn original ọmọ kìíní gan tán ní issue pé ọmọlé wa ni ó ìsọ ọmọlé wa over 60 of them wọ́n gba ilé ẹjọ́ lọ. èyí ti ń sáré lọ ilé ẹjọ́ ìtumọ̀ ẹni pé ẹ fẹ́ dàrú ẹjọ́ ti dẹjọ́ wọn nù bóyá wàá lọ àpíìlì àti ìmọ̀ o gbọmọ wa kíni owó ní ná ni kò bọ́fẹ̀ dé mo léèyàn mo lẹ́nu mo lágbára mo ṣe. ẹ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ náà Abala Lerefe náà pé àwọn ò ní gbéraga àbọ̀ ń bẹ́ẹ̀ náà àkójọpọ̀ ròyìn á fún yín tán ẹ bá ń gbọ́ àyà fún ọtán o pẹ̀lú pátá rẹ̀ gígan àyà ní ẹlẹ́yà ní kí n fi sí lẹ́nu rẹ̀ wá òun ò bọ́ ṣeré yẹn o. ó dá ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ àyà lọ́dọ̀ Trump àyà mi ọkàn mi ṣe é balẹ̀ ni àyà mi padà wálé wàá gbowó wàá gbọmọ wàá gbowó wàá gbọmọ ẹ kó mọ́ra ẹ kọ́ ọmọ mọ́ra àná ń gbà tán ní àwọn délégéètì kan tún wá mú ní àbòsí wà ń di ọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n àyà ní kí n farabalẹ̀ pé ojú tó bá farabalẹ̀ yóò rí mú pé òun fíì pé wọ́n ń tan àwọn ará bíi ni mo ní àyà tó ti rí ibi tó ọ̀rọ̀ já sí lónìí tí mo gbọ́ wípé aircraft Amẹ́ríkà tún wá sí Nàìjíríà aircraft ogun irú fásitì ilé ìtàn múlẹ̀ ní Wagadugu ní Burkina Faso tí Nàìjíríà tàn múlẹ̀ irú fásitì láì náà ló wá. oníròyìn kan gbé wọn ní àjọ ìfọwọ́sowọ́pọ̀ Nàìjíríà ológun Nàìjíríà àti ológun Amẹ́ríkà ni àwọn kan sọ pé Amẹ́ríkà ló wá mo ní Amẹ́ríkà ló sáà ní aircraft nígbà tó sì ti ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà ààrẹ Tinubu ò jáde kan sọ pé àwọn ò bá Amẹ́ríkà sí torí ẹ̀ mo rò pé àwọn financier àwọn negotiator àwọn reconciliator wọn ti ń gbọ́ fìrìfìrì wípé ààrẹ Tinubu fẹ́ bọ́n sí wọ́n fẹ́ torí ẹ̀ dá ààrẹ Tinubu dúró wọ́n fẹ́ bà ìjọba olódòdó jẹ́ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa o gbélé tẹ́ rí tán pa àwọn èèyàn tán jáwọn èèyàn wọ́n fẹ́ bà ìjọba rẹ̀ jẹ́ ṣùgbọ́n olódòdó wọ́n ní kò mira kò mí kan ó dúró ti rí wípé bó ṣe fẹ́ Amẹ́ríkà náà ló fẹ́ bóun ṣe tóun ó fi kókó já ṣùgbọ́n òun ó kàn fọgbọ́n ṣe náà ni tóun ó fi gba ẹlẹ́ẹ̀kejì ẹ wo yóò ṣeéṣe kò ní ṣàìṣe àwa ti sọ wípé sẹ́ẹ̀ á gbòmìnira nǹkankan ni ó sì líìdì sí nǹkankan ẹ mọ̀ wòran wọn. plane Amẹ́ríkà ti wá lẹ́yìn ìgbà tí wọ́n ní kí lẹ́yìn ìgbà tí wọ́n rìkọ́ọ̀lù ambassador wọn ní kí ló ní í ṣe pẹ̀lú ara wọn àyà ní babadé náà àkójọpọ̀ ròyìn ká sọ gbogbo ẹ̀yà rí pé ìròyìn fẹ̀ nínú ròyìn ká mọ́ gbà táìmù ló ti dá àyà ó ṣeun bá a bá ti wá kó ń bẹ́ẹ̀ lẹ́nu àná tẹ́rù sí ń bá wà lánàá àṣọ lọ́hùn ní sẹ́rí ń tọ́lọ́hùn bá ti fọwọ́ sí tó bá ti lọ́wọ́ sí adùn ṣe bí ń tọ́lọ́hùn lọ́wọ́ sí torí ẹ̀ Ọlọ́run lọ́wọ́ sí ọ̀rọ̀ Yorùbá nìsan àní fi jàgídíjàgan sí àní nìkan rè mú èèyàn kan àní pèpè wípé kan pín Nàìjíríà tá a bá ń sọ ẹjú mọ́ iye wa gbogbo àwọn kàtígórì tí wọ́n proscribe tí wọ́n designate gẹ́gẹ́ bí terrorist lánàá ṣé ẹ rí self determination náà ṣé ẹ rí ojú àgbàgbé ẹ mọ̀ sọ pé kan pín Nàìjíríà ẹ jù wà lójú ọkàn yín ọ̀rọ̀ yẹ kọ́rọ̀ mi yé yín ọ̀pọ̀lọpọ̀ máa ń fojú wò mí pé ìwọ bọ̀bọ̀ nígbà tí mo sọ̀rọ̀ ẹ mo mọ iye àwọn èèyàn tó ti pè mí pé kí ló ń sọ gan kan pín ẹ mọ̀ wá pariwo kan pín bí o inú kọ́mẹ́ǹtì ọmọ ọba yín kà ẹ lè gbọ́ lẹ́nu mi ẹ mọ̀ sí expect pé ẹ gbọ́ lẹ́nu mi kan fà wá láàyè kan jẹ́ àlọ́ ni ẹ bọ́mọdé bá gbọ́ngbọ́n sísìn ìyá rẹ̀ náà bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú ìyá rẹ̀ náà gbọ́ngbọ́n sísìn ni aláti gbọ́n lóde àwọn ará bíi propaganda ewu tí USA ṣe fún wọn ewu propaganda tó gbé jáde ó sì wá jẹ́rú wọn náà wá ń pọnnu mọ́ USA ní ìṣe pé àwọn ti ní àmúfọ́nrán kan bọ̀ wá fún yín gbogbo ọ̀rọ̀ táwọn mùsùlùmí oníjàgbéjàgan sọ lánàá nínú abala kínní láti mú wa Abala Sanawole àmú Minister of Information padà bọ̀ wá fún yín tẹ́ bá rí bó ṣe ṣe lálàyé ó ti gbọ́ páwọn kan béèrè àwọn oníròyìn náà béèrè lọ́wọ́ ẹ̀ wípé ó ṣe wá jẹ́ Kristẹni ní USA kówó fún òun náà wá sí lálàyé ó dá padà fún wọn wípé kìíní ẹ̀rí ẹ̀ ti rí inú ọ̀rọ̀ rẹ̀ wípé òun náà pọ́n àwọn USA lè pé ìfọwọ́sowọ́pọ̀ ti wà láàrin àwọn náà sì kọ́kọ́ jáde lọ́jọ́ sí ta ní àwọn òní gbá o àwọn òní ṣe gbogbo wọn ti farabalẹ̀ báyìí àti rójú lẹ̀ dáadáa àmúbà fún yín yóò ṣe àlàyé yóò ṣe lẹ́kùnrẹ́rẹ́ bàbá tí wàá kó ń bẹ́ta ń lọ sékòó ìròyìn tòní ó wọnú ara wọn ní ṣùgbọ́n gbáǹkọ́ gbìní à ń lọ sọ́dọ̀ bọ̀dá Sanwó-Olú àwọn èèyàn ń pariwo lórí ọ̀rọ̀ 30 December ẹ fẹ́ bà 30 December jẹ́ mo ní ẹ mọ́ gbọ́n ọmọ Ìgbò ìláàyè o
wọ́n ròyìn tí airpeace ìfojú àwọn ọmọ Nàìjíríà rí kí wá sí airpeace nìkan wọ́n láwọn hòtẹ́ẹ̀lì náà táwọn èèyàn ti rọra búùkù hòtẹ́ẹ̀lì àwọn tí ì tiẹ̀ ṣe ọ̀rọ̀ dirty December náà wá sí wọ́n ti máa ń lò sí àwọn ilé ìgbafẹ́ yẹn tẹ́lẹ̀ wọ́n sì ti búùkù ẹlòmíì máa ń búùkù 1 month 2 months ó ti fi hòtẹ́ẹ̀lì ṣẹlé ó ti fi hòtẹ́ẹ̀lì ṣẹlé mo lọ́rẹ̀ kan bá náà ìmọ̀ hòtẹ́ẹ̀lì ní sábà ti rówó kan bá àti ẹ̀mọ́sẹ́ tí ń ṣe kàn máa wá stúdíò náà nígbà náà àmọ́ tí ń ṣe ọjọ́ kan la gẹ̀ẹ́tì ẹ̀ tó kù ti ẹ̀ nílé inú búùtù ní gbogbo tó bá sì múra tán ẹ mọ àwọn cross kìíní tán máa wọ̀ ọ̀hún búrẹ́tì kan báyìí táwa kìíní máa wọ̀ yìí ní máa wọ̀ yóò wá dì pápá di kúkú bàtà gẹ̀ẹ́tì iṣẹ́ rẹ̀ a ṣe é fàwọ̀rajà kí ni wọ́n pè wọ́n náà lọ́kùnrin tó kọ̀ọ̀kan náà máa pè wọ́n mo ti gbàgbé yẹn kò sí yẹn gbàgbé ó kọ́ yẹn o jígolo wọ́n sì jígolo ni ọ̀rẹ́ wa kan náà tó jẹ́ wòlíì yóò ṣàkóso ọ̀sọ̀ọ̀sẹ̀ ni máa ń mórúkọ wá ẹ bá ń wo ẹ bá ń woṣẹ́ ẹ bá ń wo orúkọ ẹ bá ń gbàdúrà sí gbogbo obìnrin sì máa ń mú wá náà máa ń rí pó dáa àṣẹ ń kàn wọ́n bọ́n sùn tí ó fi wọ́n lẹ̀ ni àṣẹ kò kàn fẹ́ẹ́ gbégi eléèrà ni àṣẹ kò fẹ́ẹ́ dáyà dé kò fẹ́ẹ́ ju ògónù lórí àyà ló sì máa ń béèrè sí àṣẹ kì í ṣe kó fẹ́ẹ́ fi hàn ìgbòyà lọ̀rẹ́ wa tó jẹ́ wòlíì yẹn ní sì máa ń dọ́ látọ̀dọ̀ Ọlọ́run ló sọ fún wípé ọ̀rẹ́ wa tí wàá máa ń béèrè obìnrin yóò ti tó 17 ladies tó ti wá béèrè lọ́wọ́ òun láàárín oṣù méjì síra wọn tó ń bá sì bí yóò ní ó ti lọ àtúnbọ̀ ń sùn ni ẹ̀rù ń bà á ń béèrè lọ́wọ́ wòlíì òun fẹ́ ní ń bá lọ sọ́dọ̀ wòlíì àṣekò ní wọ́n fẹ́ ṣùgbọ́n kò fẹ́ gúngé aládì torí ọmọ ológo ìdógó ọ̀fẹ́ àṣẹ tí ń ṣe nù ó ń pàpàrógolo ó fọgbọ́n sí ṣùgbọ́n wòlíì le lára rẹ̀ ó dá ibà alábáròyìn dé àbùsímùsí débi ó dá ọ̀dọ̀ Sanwó-Olú ní òun ó dárúkọ gbogbo àwọn ilé ìgbafẹ́ tán bójú ọmọ Nàìjíríà jẹ́ nítorí dirty December tán wá gbé owó lé owó gbogbo àwọn tó ti gba rúùmù tẹ́lẹ̀ ẹ wá yọ orúkọ wọn kó nú rúùmù torí ẹ fẹ́ gbowó ńlá lọ́wọ́ àwọn tó dé láti ìlú òyìnbó ó lóun ó dàkọ̀ òun ó sọ̀rọ̀ nípa dirty December ó sọ̀rọ̀ nípa ìdọ̀tí lẹ́kọ̀ọ́ àmúbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ bá a bá ti wá kó ń bẹ́ tán á yà lọ́dọ̀ ọ̀gá gbowó òde ojú gbogbo ń wò báyìí by January 2026 ó fẹ́ dé tán ó ní ó mọ̀ gba owó yóò mọ̀ kànlẹ̀kùn yín báyìí ni ẹ san owó orí àṣẹyìnwá àṣẹyìnbọ̀ òun náà sọ̀rọ̀ lórí discrepancies ìyẹn error àti ìwé tán náà yí tán fẹ̀sùn kàn wọ́n pé ohun tí wọ́n buwọ́lù lẹ́gbìmọ̀ aṣòfin ṣe wá yàtọ̀ sí tí kíní àgbọ̀ kí Ministry of Information kan bùn àgbọ̀ kan tàwa lólobó kí ló ṣẹlẹ̀ láti ìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ ló náà bá dọ́gbọ́n dá sí ìgbà tí ó kọ́kọ́ sọ̀rọ̀ náà ọmọ Nàìjíríà bá wọlé lórí ẹni kí ló sọ ó ní àwọn ò ní kọ́pì ìtàn buwọ́lù lẹ́gbìmọ̀ aṣòfin sorry mo dáyà ga yín ẹ sì fẹ́ mọ́ gba tax lọ́wọ́ àwọn èèyàn ẹ̀yin lẹ sì gbé lọ ilé ìgbìmọ̀ aṣòfin ẹ wà ní kọ́pì mo rò pẹ́nu rẹ̀ yọ̀ ní ìsinsìnyí tó fẹ́ sọnù à ń bọ̀ ń bẹ́ o yóò sọ ó tún sàwọn nǹkan míì mọ̀ ṣùgbọ́n yẹn gangan ní selling point ọ̀rọ̀ tó sọ à ń bọ̀ ń bẹ́ lónìí náà ni kò ní dọ́là ibola dé báyìí bàbá tí wàá kó ń bẹ́ tán ti Dangote tá a fẹ́ fi bẹ̀rẹ̀ wá omi tó ti yọjú Dangote ti kọ nọ́mbà kan síta o ó ní gbogbo lépo MRS tí wọ́n ń gbépo lọ́dọ̀ ọ̀hún ó ní tán bá ti ta epo ní December yìí tán bá ti họ́ọ̀dì epo tàbí tán ta epo ju iye tó nìkan ta lọ ìlú gangan ni per litre ó ní ẹ pè nọ́mbà yìí àmúbọ̀ àsọlẹ̀kùnrẹ́rẹ́ inú àkójọpọ̀ ròyìn láti lò ó bàbá tí wọ́n kó ń bẹ́ tán sport tá a mú wá fún yín jẹta lórí ọ̀rọ̀ ti Anthony Joshua owó tán ní Anthony Joshua máa gbà ó fẹ́ wọ 60 something million pounds àfi wọ́n ṣe náà máa yọ 32 million bẹ́ẹ̀ mo ní kí ló dé kí ló fà á ẹ̀yin sport lovers àmúbàwá fún yín lónìí náà ni kò ní dọ́là ní rí jù báyìí lọ àfẹ́pẹ́ nù gbogbo àkórí ìròyìn ní pápá àpẹjẹ transport sínú abala tí ọmọ tẹ̀lé Abala Sanawole abala àfi pàkà àwọn òfin fìlà mi dẹ́ngẹ́ ni ó yá o ẹ sọ wípé Aláàfin of Yorùbá land mo yọ sí yín lójijì bẹ́ẹ̀ ni nípa ọ̀rọ̀ tá sọ lánàá àwọn èèyàn fún mi máàkì gan o wọ́n lóòótọ́ lárákùnrin tá a gbé ọ̀rọ̀ rẹ̀ wá yẹn mi kọ́ mo kọ́ wọ́n lóòótọ́ pọ̀ ń bẹ ògidì òótọ́ ló wà ń bẹ wípé táláàfin ó bá máa fi yàn jẹ pé nígbà táláàfin náà nìkan náà lè fi
oyè Yorùbá land jẹ́ kíní kan of Yorùbá land eléyìí Ọbalóyin of Yorùbá land kó mọ̀ jẹ́ pé oyin gan ni ó ta Ọgbẹ́ni tán fi joyè Ọbalóyin ọmọ Fúlàní yẹn ẹbọ Ọbalóyin náà fi jẹ́ ẹbọ Ọbalóyin náà fi jẹ́ kó mọ̀ jẹ́ pé oyin ni ó pàpàtà torí èmi ò mọ kílẹ̀ ń kára mọ́ àwọn Fúlàní yìí sí kí ló dé gangan lọ́rọ̀ kan wọ́n ní tọ́ba máa wọ́n ní kán change ọkọ̀ wọn kó lè bá ìgbà mu kán update kán upgrade from Aláàfin of Ọ̀yọ́ tọ́ba ti mọ̀ wípé gbogbo ìtàn fẹ́ máa jẹ́ ń bẹ̀ irú Ọbalóyin yẹn for example Ọbalóyin of Ọ̀yọ́ ló yẹ kó jẹ́ irú Ọ̀kanlọ́mọ yẹn Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́ ṣùgbọ́n torí pé àwọn Ọ̀yọ́ ló ní Yorùbá èdè Yorùbá àwọn náà ń pè ní Yáríbá wọ́n ní kán kúkú change oyè wọn ebi ó ṣẹlẹ̀ ń wò ebi wo ti di Aláàfin of Ìwó wọ́n ní kàn náà wá ní Aláàfin of Yáríbá àwọn àbòsí ẹṣẹ àbòsí ẹgbẹgẹlẹ àwọn ọkùnrin àgbẹfìlà abúrẹ́dì ni bàbá mi Emmanuel sọ ti wá gbé búrẹ́dì àti tíì láàárọ̀ kùtùkùtù ó sì dá ọwọ́ jẹ́ mú jẹ́ ń bẹ́ àfi ẹṣẹ Mùsìn àwọn ará Mùsìn ti ń bínú olóòṣà yẹn ṣe sínú ni o ẹgbẹ́ àfi wọn pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ àfi pàkà wọ́n jẹ́ àpẹ́jù ti ń jẹ́ kábùsí ìmọ̀ lára jù alákọ̀ọ́kọ́ nù Abala Sanawole ẹ jẹ́ á lọ tààràtàrà sọ́dọ̀ bàbá wa Sunday Igboho níbi tó ti gahùn sókè tán ké gbàjarì sí ìjọba olódòdó wípé mo respect yín ni o bàbá o àbẹ̀ sọ̀rọ̀ o kán mọ́ ní nǹkan kan àwa la tún sọ̀rọ̀ nígbà àṣejọba yín ṣùgbọ́n àwọn gbọ́ wípé àwọn Fúlàní ṣe àwọn èèyàn àwọn báṣubàṣu ní Ìgbòho lọ́yọ̀ọ́ ẹ tètè ràn yàn bẹ́ẹ̀ o ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe gbé ìgbésẹ̀ o bàbá Sunday Igboho ló sọ bẹ́ẹ̀ o wípé wọ́n pa àgbẹ̀ 3 ló ti ẹ̀sì dá táìmù yìí náà níjọba fi yé a lánàá àjọmọ́ ọ̀rọ̀ Minister of Information wípé àwọn ti designate anybody tó bá pa àgbẹ̀ mo gbọ́ báyìí lẹ́nu rẹ̀ anybody tó bá pa àgbẹ̀ mo ní ibo lẹ forúkọ sí tẹ́lẹ̀ ń tá a fẹ́ kẹ́ ẹ ṣe tẹ́lẹ̀ rí ìyá gbogbo alámọ̀ wọn ti ń pàgbẹ̀ Fúlàní ni wọ́n ò sì lẹ́tọ̀ọ́ síbọn ṣùgbọ́n ilé ìtàn wá fẹ́ mọ́ gbọ̀nà ẹ̀bùrú mọ́ gbébọn lé hàn lọ́wọ́ tán ń pè wọ́n ní Miyetti Allah tán ń pè wọ́n ní ọlọ́dẹ Miyetti Allah ànígbà o ànígbà rárá torí ọgbọ́n tán ní ìbàdàn fẹ́ mọ́ dànù ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bàbá Sunday Igboho wá ké gbàjarè tán lábá gbọ́ bí ẹni wípé ààrẹ Tinubu ti gbọ́ tí bàbá Sunday Igboho sọ ní pápápá náà bá ránṣẹ́ sí ọ̀gá ológun gangan torí ilẹ̀ Chief of Army Staff náà bá ganu sí máìkì yẹn Lieutenant General Waidi Shaibu Chief of Army Staff COAS wọ́n ní wọ́n ti ní gbogbo troops of the Division Nigerian Army wọ́n ní pápápá kan gba South West lọ ilẹ̀ Yorùbá sì ní South West pé gbogbo àwọn bandits tán ti designate bá wá ń pe bandits ní ìsìn tá à ń pe kidnapper yẹn ajínigbé àti bandits kẹ́ ẹ mọ̀ wípé is synonymous to terrorists agbésùnmọ̀mí ìyà kan náà wọ́n ti kó ètì wọ́n ti designate wọn lọ́rọ̀ kan wọ́n ní pápápá ó yá ẹ fi àwọn adínkáì àtàwọn ológun òfurufú lẹ̀ ẹgbọ́n ṣe pa wọ́n payà lánàá wọ́n náà tún ti mú àwọn méjì kan gbòógì tí ìgbàgbé tán náà ti mú wọn sí Niger State ni tí n bá rólò yẹn ká tó kà tán wọ́n mú wá àbí àyà ti lòun Abala Lerefe ni ó dẹ̀ já mọ́ bá eré ìje bọ̀ lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti pa láṣẹ báyìí pé bandit ni o ajínigbé ni o àti other criminal element tí ò yẹ kán bá ìbọn lọ́wọ́ ẹ̀ tí ò yẹ kán bá ìbọn lọ́wọ́ ẹ̀ wọ́n lẹ́ flọ́ọ̀sì wọn bàbá sì tí ológun bá sì ti lo floss ẹ neutralize wọn ní jẹ́ bẹ́ẹ̀ tán bá sì ti neutralize wọn kí ní jẹ́ bẹ́ẹ̀ ẹ yanjú wọn ẹ mọ́ bàn sopọ̀ mọ́ ní ibo ló ti rí bọn àbí ẹ yanjú wọn nílẹ̀ Yorùbá báyìí wọ́n náà fẹ́ face wọ́n fẹ́ kọjú sílé mú ló ti dá bẹ́ẹ̀ ìròyìn helicopter ìròyìn aeroplane ní Amẹ́ríkà tó sì wà lánàá ó ń chájì wọn dáadáa. súnmọ́ ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ lolúwo náà ti dá sí wípé wá o ń gbọ́ pé wọ́n ń bọ̀ wá mọ́hún tá ń sọ wípé terrorist group wà ní Ìwó nílùú òun wípé kò sí ní tó jọ o bí àwọn ológun bá ń bọ̀ ní South West pé
òun lè júwe ibi tí àwọn bandit wà o, ṣùgbọ́n kán tutù ẹ̀dànù gbogbo àwọn tí ń sọ wípé bandit wà nílùú òun níwò wọ́n ní ìlú wa níwò wọ́n ní kò rí bẹ́ẹ̀ olúwo ní àwọn tí ń gbé ìròyìn fògàn náà yìí pọ́n gangan ni bandit orí ẹ̀rọ ayélujára ó ní ìjọ tí wọ́n ń nawọ́ sí wípé tó ń fẹ̀sùn kàn pé agbésùmọ̀mí ni ìjọ ajá rẹ̀ wọ́n ní Jama'atu Tawuni Mùsùlùmí under the leadership of Mufti wọ́n ní Sheikh Daudu Imran Molasan is a formidable group contributing immensely improving the security architecture academic excellence of the nation. Jama'atu Tawuni Mùsùlùmí as ó ṣàpọnumọ́ ọ̀nà ní private school wọn lọ́jà wọ́n ṣe scholarship. Olúwo stated the unprecedented achievement of the group. Wọ́n ní nínú statement ìtàn bá release through his press secretary Ali Ibrahim wọ́n ní the media report of the existence of a terrorist group in Iwo is false and unfounded. Iwo remains the most peaceful town wọ́n ní orin wọléwọlé ń bọ̀ lọ́la ó ń bọ̀ wá mú dòdò ó ń bọ̀ àmúlùú àti ajá rẹ̀ Olúwo ti yá sáré pariwo síta wípé kò sí ní tọ́jọ́ ìwọ́de náà lẹ̀ ń wò yìí ọmọ Ìwó olódò ọba ọmọ atẹ́nigbọ́lọ́ ọmọ atẹ́nigbọ́rẹ́ làwa náà ọ̀ríjìnà ọmọ Ìwó àwa nítorí Àwùjalè kí tó tọ́ lẹ́nu nítorí Olúwo káwa náà mọ̀ kíra wá kú oríire gbogbo dídẹ rẹ àwọ̀ ọ̀ríjìnà ọmọ Ìwó ni mò ń kí o tá a mọ tí ń ṣẹlẹ̀ tá a lóye rẹ̀ dáadáa tá a sì ń pariwo tá a sẹnu kù lórí bí ó ṣe dáa fún Ìwó kí Ìwó má bàa gbà bọ̀dẹ̀ ẹ wá wo adúrú ẹ̀sùn tó fi ń kan ìlú wa wọ́n ní terrorist wà ń lu wa ó ṣe wá ń ṣàtótónu ó ṣe wá ń rojọ́ wẹ́wẹ́ nígbà tẹ́ ń jábọ́ tẹ́ ń sọ̀rọ̀ ọ̀dànù lọ́jọ́ sí ẹ̀yin ò mọ̀ pé yóò tó kàn án wọ́n ti náà kíní ń bọ̀ wọ́n sẹ̀ pé DSS sí ajú Olúwo láìpẹ́ yìí ni wọ́n sì tún ní àwọn ọmọ iléeṣẹ́ ológun ń bọ̀ bẹ́ẹ̀ náà ni Amẹ́ríkà ti ní kéèyàn kankan mọ́ pariwo páwọn ń bọ̀ wọn o torí dídé àwọn bí olè lóru ni o bí olè lóru dídé àwọn àwa amọ̀dé àmọ́ tí Olúwo rí ti ṣe ń pariwo sókè báyìí tí ń pariwo fatafata wípé àwọn ò ní terrorist níwò yóò sójú wa kò ní sẹ́yìn wa bá a bá ń sọ fún yín gbà náà ẹ fẹ́ gbọ́ wípé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ èèyàn máa ń sọ̀rọ̀ ṣẹ́kù ni Bíbélì gan sọ ó ní ẹni tó bá sọ ẹnu rẹ̀ tó pa ẹnu rẹ̀ mọ́ ó ló sọ ayé rẹ̀ yóò pa ayé rẹ̀ mọ́ ìwù ni ẹjọ́ ojoojúmọ́ bí ẹni pé wọ́n nìkan ló mọ̀ ọ́ sàn bọ́ọ̀ bá ti sọ̀rọ̀ rẹ o wọ́n lè ṣe kinní kan o wọ́n lè mọ́ sọ̀rọ̀ rẹ o sọ̀rọ̀ gidi wa náà ń sọ nípa rẹ̀. Bàbá bá ti wá kó ń bẹ̀ tán nínú abala ti Sanawole náà ní látún ti wá gbọ́ pé ní. Owó Southwest wọ́n ní joint security show of force ti bẹ̀rẹ̀ àwọn èèyàn ráwọn ọlọ́pàá lóríṣiríṣi kí náà bẹ́ẹ̀ ṣe kí ló ṣẹlẹ̀ wọ́n ní in move to strengthen regional security ní Southwest wọ́n ní gbogbo ìpàdé àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti jọ yìí wọ́n lòun gangan ni àwọn ọlọ́pàá tẹ̀ ń rí tán sùjọ yìí wọ́n náà ti rẹ́dì gan mo ló ti ẹ̀dá táìmù kan náà rẹ́dì sí pẹ̀lú àwọn ọmọ ológun kan ṣe iṣẹ́ takuntakun ẹ bá ń tẹ̀sí lágbára ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn ní ẹ mọ́ bẹ̀rù bẹ́ẹ̀ bá ra wọn àwọn bandits àwọn terrorists làwọn ń wá. Altogether, the three states put all their resources together with patrol vehicles, the military combat vehicles, armored personnel carrier, and what we had this morning was a total number of about 56 operational vehicles. It is not for anything but to give confidence to our people in this axis that not just during this festive season, that we continue to do this beyond the festive season. Very importantly, unauthorized storage and distribution of fireworks is under control. Not be allowed to distract the security agent from enforcement of laws, so that we know exactly what is happening and where we are going to go. We want to remind the public to be at alert and collaborate with those security agents for enforcement of safety for us. Security issues is a collective issue and it's a joint issue. It's not an isolated challenges. At this point, we urge citizens to help the security agencies in reporting any unusual situation on time. Ó dá ẹ káàbọ̀ padà ẹjá tẹ̀síwájú ẹjá wà lọ tààràtàrà sínú ìrìn tí ó mọ̀ tẹ̀lé ẹjá adé ọ̀dọ̀ Super Eagles níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ilé tí wọ́n promise wọn àti ilẹ̀ tán promise wọn náà ti ń redeem ẹ̀ wọ́n ti ń gba certificate rẹ̀ báyìí yóò mú ní lẹ́yìn ọdún mélòó. Federal government finally redeems pledge of houses land to Super Eagles player ẹjá sáré wò díẹ̀ ń bẹ̀ bá a bá dé ká tẹ̀síwájú.
president graciously promised us a house in Abuja and some in Lagos, as well as a land in Abuja and also a national honor. So the president feels that there's no reason whatsoever we can start another campaign for another AFCON without repealing that promise. Therefore, it is the decision of the government that whatever has been promised should be delivered before we start the first match of this AFCON. And I believe this is the first time this is happening. The last time the government promised houses and national honors for the team, it took like 20 years for those houses to be delivered. So at least we have done something to show that there's a new trajectory in Nigeria. It's an era of renewed hope and shared prosperity. Whatever the president says he will do, he will do. I have the honor to convey this special recognition. It's a national award, and this is the instrument of conferment of the Officer of the Order of Niger, OON. By virtue of this other documents, Victor Osimhen is now an additional landlord in Lagos. Congratulations. And by virtue of this, Omoniles in Lagos can no longer do younger for Victor because he's now an Abuja landowner. There are houses built in Abuja that they call the Renewed Hope Housing Estates. It will be Alexander Chuka for the national award. Ẹ̀yin tèmi àti WhatsApp kan agbára Ọlọ́run Ọlọ́run máa fún wa ní Ọlọ́run máa fún wa ṣe. Ọlọ́run máa fún wa ṣe ká win àwọn ẹni put me for sport but everybody look me like this. Mo kí gbogbo ilé o ẹ ṣé gan àti WhatsApp kan ẹ ṣé fún gbogbo àdúrà yín lágbára Ọlọ́run a máa gbé trophy yẹn wálé inshallah. Ó rẹ káàbọ̀ padà ẹjá wa lọ sí ọ̀dọ̀ arákùnrin tí mò ń wò yìí. Ó ní ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí, ó ní ó bá ewu dé fún ẹ̀mí òun, ó ní ṣùgbọ́n òun ó sọ lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìlera tó ń yanṣẹ́ lódì. Ó láwọn tó yé ààrẹ olódòdẹ káwọn náà sòótọ́ fún wọn, ó náà ń parọ́ fún ààrẹ olódòdẹ. Torí ẹ̀lìmí náà ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń lọ ẹwà àwọn tó ń jí gbé ní ECWA tó ń jí gbé lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn ọmọ kéékèèké wà ń bẹ̀. Àgbọ̀n kankan kíjọba sọ̀rọ̀ sí. Wọ́n ń bo àwọn níùsì kan fólódòdẹ. Wọ́n ń bo àwọn níùsì kan. Lọ́kùnrin yẹn bá gáhùn sókè pé gbogbo àwọn tó yé ààrẹ ká, ó ní onírọ́ ni wọ́n ń parọ́ fún ààrẹ ní gbogbo àwọn táàrẹ gbà síṣẹ́. Ó náà ń yí ẹnu, wọ́n ń pírẹsẹ̀ntì gbogbo ẹ̀ fún ààrẹ bí ẹni wípé gbogbo ẹ̀dá ó dùn. Mo ní sọmọ ní ààrẹ máa ń jáde lálaalẹ́ ní Àbújá ńgbà kan. Wike náà sọ pé ẹni tí ààrẹ máa ń jáde tán máa ń rìn jáde lálaalẹ́. Kán rìn jáde kán náà ṣe bí obìnrin, wọ́n lè múra bí obìnrin gan. Kán rè wo gbogbo táwọn asọ̀mọ̀gbé wọn abániṣiṣẹ́pọ̀ wọn máa ń sọ fún wọn. Kán rè mójú ajé kò ní sọ. Àyá ní kò ní dáńtàmì tán ti withdraw ọlọ́pàá lẹ́yìn òun, wọn lè withdraw ọlọ́pàá lẹ́yìn ààrẹ Tinubu. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin ìdí tí àwọn òṣìṣẹ́ ìlera ṣe ń yanṣẹ́ lórí wọn. Ó ní ó tó 38 billion naira níjọba jẹ wọ́n. Ó ní kì í ṣe lábẹ́ ìṣèjọba olódòdẹ nìkan. Ẹ bá ń tẹ̀sí. Senator Asiwaju Bola Ahmed Tinubu, I'm doing this at great personal risk. Mr. President, you are presiding over a nation where doctors have not received their rightful due even before you became president. And then these people are coming to you to tell you, these boys, don't mind them, don't mind them. I'm doing this at great personal risk. They are lying to you. For all the health care workers, I think the outstanding arrears is about 35 to 38 billion. The accoutrement allowance, for instance, for all doctors in Nigeria, not just resident doctors, because if it's just resident doctors, we're just talking about maybe 400 million. But for all doctors in the country, 600, 800 million. Ó dẹ̀ káàbọ̀ padà ó jẹ́ wá sáré dé ọ̀dọ̀ arákùnrin kan tán ló fúnra rẹ̀ ló ṣokùnfà ikú aráalé rẹ̀ nítorí àríyànjiyàn ẹgbẹ̀rún kan. Mú ní kí ló dé lórí 1000 naira. Wọ́n ní ó pa àbúrò rẹ̀, ó sì ka ẹ̀gbọ́n pa àbúrò àjàǹtí èlé. Ẹ bá ń tẹ̀sí kó má bàa pẹ́jù. Yes, a family member. He was being cautioned, even by this very guy who eventually passed. Stop this thing. The spirit that possessed him, according to him, would not allow him to listen to the voice of wisdom. Now the young man, the man who died, how old is he? The man who died is 42 years. He is about 45 years. Somebody has died just because of 8,000 naira. And brother, what's your name? My name is Ezekiel, sir. Ezekiel. Don't face me, face that side. Ezekiel, how old are you? I'm 47 years, sir. 47. This guy that eventually died, how is he related to you? He's my first cousin. Okay, what caused the quarrel? What caused the quarrel that? He's 1,000 naira, sir. Who owns the 1,000 naira? I. Okay, did you give the money to somebody and you were asking them to give you back your money, or what came about the 1,000 naira? The 1,000 naira, the first time, what came about was that the first time
I contributed with the same 1,000 for our first burial. Okay, because I'm managing them, the money is a contribution money. Yes, yes. So why were you asking them to give you back? No, after we do the burial, after we have used the money we contribute it to the person that has the owners of the dead body. So after we contributed it, we'll give it to the person that is doing the burial. Save my time. Why were you asking for your 1,000 naira that you have already contributed? No, after everything, they always shared it. That's how we return the money. The money to each other. Okay, they always share it. Yes. So because they never give you your own, now you vex. Is it true that most of the family members were begging you to calm down? They told me to calm down. Including this guy when die? Yes, the guys also told me that I should calm down. Okay, so at what point did you hit him? I can't tell because of the crowd that rushed to come that was hitting me. So but you know, you hit him. Yes. Is it intentionally or by mistake? It's by mistake, sir. Okay, by mistake. Yes, sir. Now you see temper failing to listen to words of elders and advice, and because you are jogging for 1,000 naira, somebody of 42 years. Abẹ́ yóò pa àbúrò, ó sì ka ẹ̀gbọ́n pa wọn ló náwó ni kò mọ̀ mọ́ o. Ṣùgbọ́n ẹni tí ó ti ń gbé ikú rìn kiri ló bá bábẹ̀ lọ. Kékeré náà ní dúró dé. Eléyìí láwọn fi káàdì abala àti Sanawole níbi tá a ti gbọ́ wọn ní pressure míì tún ti fẹ́ ṣẹlẹ̀ ní Kano níbi tí arákùnrin kan wọn ló ti ya alukuran mo ló kọjá ààyè rẹ̀ ibi tó tẹ̀ tún ti wá lọ yá yẹn territory sharia law mo ló kọjá ààyè rẹ̀ wọ́n ní tension rises in Kano after allegedly blasphemy incident sparks mob retaliation at local hotel. Wọ́n lóòtẹ́ẹ̀lì ló ti ṣẹlẹ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n lọ́ọ̀bẹ̀ pàápàá kán mọ́ bá pa arákùnrin wọn náà ti mọ́bẹ̀ jáde as usual wọ́n ti mú sànà bọ́n ṣe pa Deborah wọ́n fẹ́ Deborah láìsí ọkùnrin yẹn. Wọ́n ní December 1st ló ṣẹlẹ̀ ní Sarina Hotel ní Badawa quarters according to source. Wọ́n ní wọ́n pe àwọn ọlọ́pàá sórí aago distress call. Wọ́n ní àwọn ọkùnrin mẹ́ta kan identify as Musa Tasiu, Awal Ibrahim and Soja Snow ọmọ Hausa gbogbo wọn ó sì jọmọ Fúlàní náà ni. Wọ́n ní Dorai quarters náà ti wá. Wọ́n ní wọ́n wá fa smoke shisha ní hòtẹ́ẹ̀lì yẹn ni. Wọ́n ní mosque sì wà ní inú compound hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n ní Musa Tasiu wọ́n lòun ló kúrò láti inú hòtẹ́ẹ̀lì tó wọnú mosque. Wọ́n ní ó fọ́ gíláàsì ojú fèrèsé ni ló bá mú alukurani tàn kó bẹ́ẹ̀. Wọ́n ní ló bá ya so fẹ́ fi alukurani smoke lábírú ayé káyé wò lélẹ̀. Àwọn àmọ́ bóyá mùsùlùmí ni àbí kírísítẹ́nì lòun náà bóyá sísà tó ti kọ́kọ́ sá bóyá òun ní sá ọpọlọ rẹ̀ tó fi wá wòrò pé tó fi wá lérò pé pépà gbó rísílà lòun fẹ́ lọ́ọ̀ mú kó fi róòlù èyí tó wà lọ́wọ́ ọ̀hún. Ó sì wá jálù Quran. After the incident, the crowd gathered quickly and the suspect was on the verge of being wọ́n fẹ́ pa á. Káwọn ọlọ́pàá tó dé ọlọ́pàá sáà dóòlà rẹ̀ o wọ́n yanjú ẹ̀ nílànà sàríà. Bóyá ara wọn náà ni irú kan ọ̀rẹ́ kan ẹjẹ́ àpò ń bẹ́ o ń jọ bẹ́ẹ̀ ni pé àti kógojá lórí àwọn ìròyìn ti inú abala ti Sanawole mùndọ́gbọ́n wò náà ni o àti kógojá lórí ẹ̀. Ní pápápá ẹja wa catapult sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àyà gbé ohùn àwọn olólùfẹ́ wa sókè kó dún gbùm létí wa. Mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section abala wa. Bá mi Isaac Adewusi wọ́n ní Obi this so-called primate is fake and has lost his mind. See the way he was encouraging corruption in government. May God save us from this false prophet. Amen. Ayé gbà wọ́n ni. Báyìí bá ti gbà wọ́n kò sí wọ́n mọ́ bí ìgbà tó ń fi ọmọ Nàìjíríà pa wẹ̀dẹ̀. At Esther Sosoya Momini, thank you, my dear brother. This man that stopped my sister in the Lord not to sing Christmas song is not police, is attendance wardens. Love to you and bóyá torí aṣọ tó wọ̀ wọ́n fi gúgúrú ránṣẹ́ sí gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ àtàgbàdo òjò ìbẹ́ òní nígbàdo ó jiná o pòróǹtò àgbàdo kó bàbá àgbà ó dà mọ́ mi ẹ ṣeun ẹjẹ́ wá dé ọ̀dọ̀ bá mi Òkènlá Adédọ̀tún wọ́n ní olùkù mi Bọ́bí ẹ mọ̀ kọ́ 5 lines bá mi lónìí bá mi kọ́ 5 lines o wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ni arákùnrin yẹn sọ nípa gbígba òṣìṣẹ́ Haúsá àti Fúlàní orí ló kó arákùnrin yẹn yọ o mo sì bá yọ ṣe mọ̀ wípé àgbẹ̀ tí kò kíyèsára á ṣòfò ìṣòfò ní ń dá oko iṣu sí lẹ́bàá ọ̀nà
ó dáa eBay ni mo rí ẹ̀sìn kírun jàre wọ́n lè tasú lórí eBay náà bẹ́ẹ̀ owó rẹ̀ sìkìsìkì mọ́ọ̀mì owó dé mọ́ọ̀mì Dẹ́bẹ̀ Àjẹwọlé special torí mo special lọ́wọ́ wọn ti ń wọ́n náà ti fún mi lówó tipẹ́ wọn bá nìkan kúkú ra sọ̀wédowó lórí YouTube fún àyà mọ́ọ̀mì ẹ ṣeun thanks happy holidays to you precious and àyà you're precious to me too mọ́ọ̀mì ó lẹ́sìn wá fún wa lówó tẹ́tù mọ́ sọ thank you àwa ló yẹ sọ thank you àpò sàṣàmúrà ìgbẹ́ àpò yín ò ní gbẹ o n ò ní wá yín tí you will remain relevant you will remain special you will remain precious bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mì Adéfolúkẹ́ Adégbàmígbé wọ́n ní Yorùbá kí ìgbọ́ràn àwa nù ìran wa nù nǹkan kí wà ń lọ sí bí ò bá tí ì ṣẹlẹ̀ ní tìjú wa báyà ní gbégbèsè mọ́ọ̀mì Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà fi pàkà kọ́nà ìyàwó mi rè ṣùgbọ́n ìyàwó tó pọ́n mọ rírì ọkọ wọ́n ní ibà múlùdùn ó bí ọkọ wa èmi lẹ̀ ń ké sí ọmọ Ìwó Olódò ọba ọmọ atẹnigbọlá ọmọ orí mi sì ń wú ẹyin lórun kan lónìí bẹ́ẹ̀ ṣe kìíní òun ọmọ Olódò Òkúta bẹ́ẹ̀ ni àwalẹ̀ ń ké sí ayé máa yẹyin kalẹ́ àmì happy ìwọ́de my dear àṣeyàmọ̀dún ẹ̀kẹ́ àyà love you wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ mi gùn kíra mi lórí ìwọ́de àbí ó ẹ ṣeun ó di dẹ́rẹ́dẹ́. Báàmí Adétáyọ̀ Adégẹ́yẹ wọ́n ní Obi ibà ganu sí i wọ́n ní ọwọ́ tí ń dùn àwọn agbésùnmọ̀mí yẹn kí àwọn ọmọ ológun wà kàn múra sí wọn borí please turn over onda page 2 báàmí dà bóyá bá ń wájú at Rufus Akíndúró wọ́n ní no more Yorùbá nation we are now Odùduwà because Yorùbá kò ju Ọ̀yọ́ pẹ̀lú àwọn òkè Ògùn kódà àwọn awẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́ láwọn òkè sọmọ Yorùbá bẹ́ẹ̀ rí àwọn náà tanná wọ̀rọ̀ ó ti ẹ̀dá tí gbogbo ẹ̀rí báyìí kó tó di pa wọnú ibi tá à ń lọ gangan ó dáa báyìí bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Títílayọ̀ Ìbànjí wọ́n ní honey bunny èmi lẹ̀ ń gé sí ẹ̀yìn Pakistan tí mo ti ń kírun ní Texas níbí kò sí wàhálà o honey mi yigi yín kò lè jà láíláí mi yigi ó dáa yigi yìí ò lè jà láíláí kò ní í já wọn mi ẹ ṣọ́ra lẹ́yìn Pakistan tẹ̀ tí ń kírun wọ́n máa ń ní motive o ó lè tọdún mẹ́wàá kan tó gbé motive wọn yọ ó lè tó 20 years báà mi Òkènlá Adédọ̀tun wọn ní olùkọ́ mi Bobby ọ̀rọ̀ àwọn different US delegation yìí mú ìfura lọ́wọ́ èmi ò bá suggest pé kí a má gbé gbogbo ọkàn lé àwọn US troops kankan rather kí federal government intensify efforts pẹ̀lú àwọn Nigerian soldiers kí àwọn state government náà jíròrò pẹ̀lú àwọn CSI and co fully funded àṣírí àwọn agbésùnmọ̀mí yẹn máa tún pàpàtà ní ẹ̀sùn kírun jàre ẹ̀sùn kírun yẹn mọ́ fẹ́ kàn léyìn báà mi ẹ mọ̀ wọ̀rí update ti wà ṣe gbogbo ohun tí àwọn congress àwọn delegate ń ṣe kiri yẹn mo lérò wípé àwọn ìjọba náà lọ wá tiwọn nínú wọn ni ọ̀nà méjì ni mo sì fi ń wo ojú méjì ni ọ̀ọ́ kó jẹ́ wípé wọ́n fi ìjókòó yẹn wọ́n fi ń tan àwọn iye kan àwọn arábí àwọn bandit kan lè dáná yá wọn kán mọ́ bá fura pọ́n wọn ń bọ̀ bẹ́ẹ̀ náà ni at mọ́mí Níkẹ́ jájì ok n ti pè dáadáa mọ́ mi ní kẹjájì wọ́n ní ó bí merry christmas to you all mọ́ mi àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún ẹ̀ mọ́ ní àṣì ọ̀pọ̀ ọdún ni mo fẹ́ sọ fún yín àdúrà ni ẹ sàmì ẹgbẹ́ tó àdúrà mi. mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní ibà àfipàkà cheese pọ́ mo sì ń lọ́ọ̀sà ọdún ayọ̀ ẹ̀wù ẹ̀yẹ àfipàkà mo sì ń dárẹ́rìn. mọ́ mi Mama Dọ́là Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní anything can happen in Nigeria no organization that woman's ticket was resold to the highest bidder. Nigeria for you. What happens to these Fulanis? Don't they have their own land? Ìsọkúsọ ní ìránṣẹ́ Ọlọ́run yẹn ń sọ Ọlọ́run kò ránṣẹ́ wọn mi ń jí sí ara rẹ̀ ní love from Mama Dọ́là we love you too. bẹ́ẹ̀ náà ni mọ́mí Josephine Aláwìyé wọ́n ní Obi àtàyà merry Christmas to you and family Ọlọ́run adúpẹ́ fún àánú àti ààbò pẹ̀lú ìpamọ́ lọ́hùn ẹ̀ṣẹ́ o. ta ló ní bàbá ò sí o bàbá ń bẹ o sọkùnrin dààmú rẹ̀ ìyìn ní fún Elédùmarè Odùduwà nation going back lágbára Ọlọ́run ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mò ń jó sí orin yín pẹ̀lú ayọ̀ bless mọ́mí ijó ayọ̀ ò ní dásẹ̀ lẹ́sẹ̀ yín. mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní ìyá di kò kú mọ́ you will reap the fruits of your labour ma amen ìyá sójà nánu. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá kéde fún Yorùbá nation káfàtà CSI will love you Saobi wọ́n ní omi bọ́ lójú mi nígbà tí màmá yìí ń kí ọmọ wọn sójà yìí àwa òbí ìṣe gbogbo àwọn ọmọ wa máa sojú ẹ̀mí wa àmì o àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ religion ẹ̀kẹ́ àyà love you àyà náà ló ń love yín but I love you more
àyà ń bínú. Mọ́ọ̀mí Victoria Badejo, I love you too jàre. Wọ́n ní ibà Oòduà Nation káfàtà ẹ̀kú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe o. Ọlọ́run mọ̀ ní í ṣe o. Àwọn ìgbìyànjú ni Ọlọ́run yóò jẹ́ kí ọdún yabo fún gbogbo wa àmì. Airpeace is not doing well o. Disappointing people left and right. Nigeria will never learn lesson from explosion while recording near accident scene tó tiẹ̀ tún gbé gas. Oòduà Nation no going back. Ghana no go area with Niger people. Wọ́n tẹ love ṣe àrí wine. Wọ́n pàtẹ́wọ́ fún Jésù. At Ajekemi Balogun, Mọ́ọ̀mí Chief Ìyámokùnrin yẹn, wọ́n ní we the Òkè Ògùn will be happy if Ibadan is taken out of Oyo State. Kí ló dé ẹ̀fẹ̀ mọ́ sí mọ́? Mọ́ọ̀mí yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Chief Ìyámokùn, ṣé Ìyámokùn àbí Ìyámokùn torí àmì orí rẹ̀ ní bá ń gbé fúnra ẹ mọ́ bínú o. Next time ẹ bá ń familé. Bẹ́ẹ̀ náà ni Báàmí Adétayọ̀ Adégẹ̀yìn, wọ́n ní ó bi àwọn tó ń lo àwọn agbésùmọ̀mí yẹn fún iṣẹ́ láabi. Wọ́n láwọn ló ń ké, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní fúnra wọn náà. Wọ́n ó kégbe pínpín Nàìjíríà bẹ́ẹ̀ ni àbálẹ́nu wọn. Ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmí Adétayọ̀ Adégẹ̀yìn, you are always here. Thank you so much. Wọ́n tẹ lọ́ọ̀sì from USA, Newark, New Jersey. Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Ikins, mo ti dọ́dọ̀ yín o. Wọ́n ní Mr. Obi, you are sure, ẹ̀yin gan sure. Wọ́n ní what a good news for that woman to meet her son again. Ẹ kú ìsìn òní o, àbẹ́ẹ̀rí ìsìn ńlá ni o, happy Monday. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún bàbá God for the gift of life. Peace, ire o, my brother Dolly from Dallas, Texas. Peace unto you, mọ́ọ̀mí àlàáfíà ní fún yín àti ìdílé yín. Báàmí Fọlọ́runṣọ́ta Anímọ̀lá kò sẹ́dá kan, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí wọ́n ní ìjọba Tinubu kò fọwọ́ sí i láti dájọ́ ikú fún àwọn terrorists, àwọn tó ti fẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Oòduà Nation no going back. Kò tí ì yé wa o. Chief Anthony General ní gbàwájú ní gbẹ̀yìn o. Bẹ́ẹ̀ náà ni iye kan Trump, bọ̀dá mi rẹ́mírẹ́mí, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, Nigeria still need to import to Nigeria because one refinery can't serve the whole Nigerian. Saudi have 23 refineries. State of Texas, we have 19 refineries. Stop being selfish. God bless America. I stand with President Trudeau lẹ́kọ̀ọ́. Wọ́n pe Trump náà fẹ́ kọ́. Mọ́ọ̀mí Kemo Blonsky, wọ́n ní at this stage, any Yoruba that is still romancing with Fulani Hausa is a fẹ́ pè léèbò. Wọ́n lọ dẹ̀ ni. Them go buy you tire. Stop using them to do any job for you. Aláìgbọràn gbogbo. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Adésọlá Aládéjì mi dáadáa, wọ́n ní ṣé ìwọ Dangote nìkan ni wọ́n dá Nàìjíríà fún ní kàbá yìí kàbá ńlá. Mọ́ọ̀mí Bridget Ògúntọ̀nà, wọ́n ní àfi pákà àwọn ìyàfọ́tò fún wa. Óbì àtà ìyá mi àtàtà ẹ̀yin gan ẹ̀yà yìí sì wà Mọ́ọ̀mí. Wọ́n ní ṣe bí ẹlẹ́yà ti dé ó gbẹ̀yìn kò lè wọlé lánàá. Èwo ni òtútù tó tún mú òbí? Òtútù kò gbọdọ̀ mú àyà o. Wọ́n tẹ love, wọ́n fi búrẹ́dì àti cappuccino kan mọ̀ owó kọfí wọ́n fi ránṣẹ́ sí àìmí ní jẹ́ àyà òtútù ò mú ọ. Mọ́ọ̀mí Ìyámokùn Chief, wọ́n ní sàárà ló yọ sí onídùndù tí eégún fi bá ṣe sàárà gbá o. Uncle Bobby ṣe pé kó gbà pé sàárà ni ó dáa. Torí èmi náà tún fọ́nrán yẹn wò lánàá, mo rí wípé kì í ṣe pé ó fọwọ́ dànù, ó gbé sílẹ̀ kan jẹ ni. Jẹ́ pé sàárà nù mo gba ti yín o. Mọ́ọ̀mí Ìyámokùn Chief Ìyámokùn ni ti oyè yẹn máa jẹ́ Ìyámokùn. Báàmí Emmanuel Adóyèso ti wá, bàbá oníbúrẹ́dì làgègè. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ohun tí màá yẹn sọ nípa Haúsá tó gbà tó fi ń ṣiṣẹ́ kì í ṣe tuntun o. Ní Ṣàgámù ní 1999, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Wema Bank ní Ṣàgámù, bàbá tó ní ilé yẹn Haúsá tí ó gbà tó ń sọ yẹn ní ìgbà tí ìjà bẹ̀rẹ̀ láàrin Yorùbá àti Haúsá ní 1999. Ọdẹ yẹn security Haúsá yẹn ló pe bàbá yẹn jáde síta, àwọn ẹgbẹ́ rẹ̀ sì pa bàbá. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ìjà bá ti dé, wọn mọ̀ pé àwọn làwọn fẹ́, wọn mọ̀ pé ẹ̀yà kan làwọn fẹ́, ó ti pẹ́ pẹ̀lú àwọn náà máa gbàbọ̀dè. Mo rí búrẹ́dì àti nǹkan panu tẹ́ fi ránṣẹ́ o. Ọkọ ẹlẹ́yà ẹ̀rù pé mi ò ní sọ ọkọ ẹlẹ́yà. Bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa sọ fún Ọ̀wọ̀ Adé pé oyè Ọ̀kanlọ́mọ àti Ọbalóyin ti ilẹ̀ Ọ̀yọ́ àti agbègbè rẹ̀. Ṣé àwa tí à ń jà fún ilẹ̀ òmìnira fún nìyí? Ẹ wo ẹ mọ̀mọ̀ wo ti orúkọ ẹjẹ́ àmọ́ ìjà fún tá à ń jà lọ orílẹ̀-èdè òmìnira tá à ń jà fún. Mo rí fẹ̀tẹ́ fi ránṣẹ́ sí àwọ̀ àti nǹkan ìpanu yóò yẹ yín bá mi. At Toinori, one if I were that bride, throughout that event, I won't smile even if they tickle me. I won't smile till they will empty all their ìgbànú. Ọ̀pọ̀ ní jẹ́ ìgbànú táwọn ọmọ wa mọ̀ kó sí wa láì ẹ̀rín rẹ́rìn tó wá jẹ́ mò ń náwó fún yín. Mo ò ní ná dọ́là kan tẹ́ fi rẹ́rìn. Mo mọ bí ń ṣe tíkù yín. Mọ́ọ̀mí Fọlákẹ́ with Heart Angels, mo mí sí yín o. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìpamọ́ ọdún wa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láì àmì àṣẹ Èdùmàrè. Àní ìwé nìkankan ti láàrin wa. Mọ́ọ̀mí Esther Sosanya, wọ́n ní this lady is wrong to call dirty Christmas. She wants money but deny God in her life. Mọ́ọ̀mí Stella Odele, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ káalẹ́ o. Mọ́ọ̀mí mo kí wọ́n ní ẹjọ́. Mọ́ọ̀mí Lawal ní
àwọn NATO ti gbé Gumi, èmi náà ń gbọ́rọ̀ yẹn ṣùgbọ́n mi ò rí confam torí ẹni mi ṣe gbé lórí òjíṣẹ́ fídíò láti ń rí i pé wọ́n ti gbé Gumi USA mọ nǹkan tó ń ṣe, má wọrí ara yín. Then a ò ní kí bàbá Tinubu má lọ sí Èkó fún holiday, but ṣé kò yẹ kí bàbá ran Gen Musa kan lọ rescue àwọn 38 people pẹ̀lú ọmọdé 2 years nínú igbó tí bandit hold wọn down, ṣé wọn ò ní heart feelings ni? Ẹ wò wọ́n ń parọ́ fún bàbá yẹn o, àwọn tó wà lágbègbè bàbá yẹn wọ́n fẹ́ kí bàbá yẹn mú òótọ́ o, wàláì mo confam ẹ̀, wọ́n ń pa ségesège irọ́. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ at truth question, wọ́n ní most of those Niger Fulani youths do reside in Nigeria forest, but this recent influx of Fulanis coming into Nigeria is because of jihad. Most of those Fulanis will wait until there is a fight and they pour out to support their Muslim brothers. Jihad ni wọ́n múra sílẹ̀ o. Christian news múra. Báàmì orí ọlọ́run rí wọ́n ní òbí ọ̀gá àyà ẹ bá mi parọ́ wà lẹ́ẹ̀kan sí i ká follow level tí bàbá wa kò síranú fi kọ message lánàá yẹn o. Ẹ̀yin náà rí bọ́ ṣe kọ́ wọ́n kọ first message wọ́n fi number 1 sí, wọ́n kọ second wọ́n fi number 2, wọ́n kọ third wọ́n fi 3. ẹ̀jẹ̀ ọdún tí ń bọ̀ ti dé tán 5 lines tó bá ti kọjá tó kó lé lẹ́yọ̀ kan báyìí kó kọjá 5 lines a ní lò gbogbo aláfọwọ́ sí. Wọ́n wá ní Bàmí Akínyẹmí Àníkẹ́ jẹ́ ká fọkànbalẹ̀ ìyàwó tuntun tí ń yọjú, a máa fi ọkọ àti ìyàwó pa wẹ̀dẹ́ last orí olórí som Dallas Texas. Bóyá lẹ́mọ̀ wípé ọkàn yín ń fa ẹlẹ́hà. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior mọ́ mi dáadáa wọ́n ní mi tó ìyá Michael also known as Hallelujah láti Sùúrùlérè ìbàgbọ́n má bí wọ́n mú un jẹyìn. Bàbá Sunday Igboho ti gbà wípé Odùduwà láti wá Ifẹ̀ sí ní olórí gbogbo ayé ló gbà bẹ́ẹ̀ wá láti bá ọba Ọ̀yọ́ ṣe bí. Ọba Ifẹ̀ sáti kí ọmọ Tinubu lẹ́yìn tó jo ìkó wa tán bí kò sí èyí tó kàn bá ń fẹ́ kò ran igun níṣẹ́. Mọ́mí tó iná rí wọn ní Nedo is doing the advertisement. I will go and watch it now. Mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní ewé lettuce ewé yeye mọ̀ ní ewé yeye ìgbà ni o ni wọ́n já léṣe yìí lórí ọjọ́ tèmi àti yín bá pàdé tí máa ṣe fún yín. Mọ́mí Oyèmí Sàláwọ̀ wọ́n ní mo kíyàn Ọ̀gbẹ́ni Bobby òní ọjọ́ ajé gbogbo wa ló máa rí ajé jẹun àmì kò sí ohun tí Aláàfin mọ̀ o èmi ti ka Aláàfin sí ọmọ Fúlàní ìwọ àjàǹdùkú pọ̀ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ yìí o ohun tó yé mi yéké ni àbùkù ni Aláàfin Ọ̀yọ́ máa kàn gbẹ̀yìn Oòduà nation tètè dé wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Oyèmí Sàláwọ̀ ọba ẹ̀mọ̀ báwì odidi ọba Aláàfin táwọn ọmọ Ọ̀yọ́ wá fún yín. Bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ti fẹ́ sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn ọmọ Oòduà ti sọ fún kábíyèsí Ọọ̀ni kí ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò àti Máyégún ilẹ̀ Oòduà to counter that of Ọ̀yọ́. They want them to bring it on. Bring it on, bring it on. Wọ́n sọ àbí tí ò bá ti sí Yorùbá land ń bẹ̀ yóò tó lójútùú Oòduà ẹ rí i pé Oòduà lẹ́bọ̀dì ó mọ̀ pariwo nísìn wọ́n dẹ̀ fẹ́ yẹ̀yẹ́ kínní wàláì. At Adépọ̀jọ́ Pẹ́yẹmí wọ́n ní a kú ìmúra ọdún gbogbo ìdílé aláyọ̀ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan ìpanu. Mọ́mí Aláàjà Mọ̀dínà Solomon wọ́n ní fọ́dọ̀ àgùntàn tó ṣe wáyẹ ọba mi dé àṣẹ́gun mi dé orin ẹ̀mí àmọ́ mi bó lẹ́sẹ̀ mọ́ Aláàjà mọ́ nìyí bó lẹ́sẹ̀ mọ́ ara mi dé àṣẹ́gun mi dé yóò sì yẹ yín wọ́n mùsùlùmí alálàáfíà rí alálàáfíà lọ́lọ́run fi ṣẹ̀dá Yorùbá. Wọ́n lórí ìlàbí ṣe ìparí ọdún adúpẹ́ o. Mọ́mí mo dúpẹ́ Táíwò wọ́n ní Bobby mi ọ̀wọ́n ẹ̀kọ́ ètò ọlọ́ni tó Olúwa máa bá wa ṣe á máa bá wa tò láṣẹ Èdùmàrè àmì. Ó dùn èmi náà nígbà tí wọ́n ní Trump ò wà mọ́ èmi mọ̀ wípé tolúwa máa ṣẹ àwa ráàyè o èmi náà mọ̀ àyè yín kò ní ṣòfò wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ bẹ́ẹ̀ náà ni mo rí wáìnì kan ni mò ń wò yìí. Mọ́mí mo dúpẹ́ Adénúgà Willas ńkọ́ Mọ́mí ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ara yín ẹ dúpẹ́ lọ́wọ́ ara yín bí tẹ́ wà kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. At Ayọ̀ọ́lá Babátúndé wọ́n ní ibà dẹ́rìn pòṣónú ẹ̀sìn wọn lọ́run ni o ohun tó ń dùn èmi ni wípé ṣé olórí ọba yìí kò mẹ́tò ni àbí kò mẹ́tọ́ irú obìnrin wo lè gan Oòduà nation ní kíákíá o. Mọ́mí Olúfúnkẹ́ Fájùmọ́lú wọ́n ní ẹ̀yin mọ́mí ìwà gbogbo saloon ẹlẹ́à láti máa ṣe braiding irun ọdún bẹ́ẹ̀ ni o kó lọ gbowó rẹ̀ lọ́wọ́ ọkọ èmi ni mo Aláàfin Ọ̀yọ́ mú wàhálà dání wá ni ẹ wo àìmọye Fúlàní tó wá sí Ọ̀yọ́ nítorí ìfinijoyè bẹ́ẹ̀ náà ń fọn kàkàkì. At Victoria wọ́n ní Holy Michael ẹ sọ̀kalẹ̀ mọ́ mi ń pe Holy Michael wá ta ni ó tura fún àwọn ẹlẹ́mìí
at comfort adémokùn ní ọ̀gbẹ́ni Bobby jọ má pa mí o ẹ̀rín nù ọmọ olódóore àfi wọ́n pa what àyà give me answer àfi wọ́n pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Mọ́mí ń béèrè òdùnnúrí tèmi nìkan tán wọ́n ní orí tèmi nìkan àtàyà ìbá oníròyìn gbàǹkangbì lágbolé aláyọ̀ yìí mú kí a kú ìpamọ́ ọdún ọba aláàfin tí wọ́n fi àjèjì fúlàní àwọn tí a mọ̀ ní agbénípajẹ oyè fi yé wa wípé gbogbo aráalé fi ara mọ́ pípa tí wọ́n ń pa wá ní ìlú ìyàbẹ̀rẹ̀ alálẹ̀ ń rí wọn á ṣe ìdájọ́ òdodo àmì Oòduà nation no going back àṣegbé kan ò sí o wọ́n tẹ love sí a. At assist Peter wọ́n ní no more Yorùbá nation Oòduà nation I want to suggest Western Republic nation orúkọ mélòó la wàá fẹ́ jẹ́ ẹ ṣàjẹ́ àgbòmìnira náà ọ̀rọ̀ orúkọ yìí ó níyànjú. Only if Trump is no more sending troops to Nigeria, no problem. That is human being for you. We will increase calling upon God for safety. Trump ti padà wá o. At Martin Adébọ̀wálé wọ́n ní òbí tí ẹ sọ fún pé kó change ẹ̀ sí dirty November tàbí dirty Iléyá. Irọ́ o, àwọn atáàfẹ́ dirty Christmas lẹ́fẹ́ ní kó tún wá change ẹ̀ sí dirty Iléyá. Religion àwọn kan ní Christmas kó má fi ìdọ̀tí pè é. Ó tiẹ̀ tó bẹ́ẹ̀ kó rè dárúkọ léyà sí àwọn èèyàn gbàgbé ń tán máa fojú ẹ̀ rí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ àdọ́dọ̀ Juliet Olónìí Ṣadé wọ́n ní Aláàfin dey play so you think Fulanis will promote Yoruba culture or pine people Ile-Ife is only authentic of Yoruba roots. Go and sit down with your envy, jealousy and competition on envy competition ni mo rí sí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ àdọ́dọ̀ àti Fẹ́mi Bọ́sẹ̀dì bá mi wọ́n ní ibà ọ̀kan lọ́mọ of Iwo land kò sí Ọọ̀ni of Oòduà land bẹ́ẹ̀ ni kò sí Aláàfin of Yorùbá Ọọ̀ni of Ifẹ̀ Aláàfin of Ọ̀yọ́ ló bá tán lẹ́yìn eléyìí ìranù ní gbogbo eléyìí tó kù sí ọ Fẹ́mi lóye MD USA ìrítẹ́mi náà fi wọ́n palẹ̀ láyé nínú táìtù Aláàfin of Yorùbá land. Wọ́n ní ibà lóye púpọ̀ oyè yẹ̀yẹ̀ pọ̀ nílẹ̀ kóòtù wọ́n ní ohun tó yẹ kí àwọn ọmọ Oòduà máa fi sọkún ni wọ́n fi ń rẹ́rìn Oòduà nation now is the only answer. Ìbáfẹ́mi lóye MD USA. Atolu MC Abegunde wọ́n ní why dirty Christmas? It is not accepted. She should make it dirty another religion festival. Kórè ìdánwò lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tàbí lọ́dọ̀ àwọn Mùsùlùmí. I am sure she is not a Christian. Wọ́n tẹ love only Christian nílùú. Àti Ọmọ́táyọ̀ Akínúsí wọ́n ní ó bí ọ̀rọ̀ rírùn ní primate yìí ń sọ àórùn létí tí náà òórùn létí tèmi náà. At Ọlámídé Túbí wọ́n ní KNS 317 lọ kéde ayọ́nà oníta àkọlànà fún gbogbo àìsí anes for life. Thank you Mr. Obi ànàyà lórí ẹ̀mí láfi gbéra wa débẹ̀ tọdún yìí ó fi parí. Mo ti dọ́dọ̀ màámi Ìbà Àyápè wọ́n ní ìbà ìfẹ́ lẹ̀sìn wa nídìílé aláyọ̀ bẹ́ẹ̀ ni Ìbà Àyápè ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Owade's first official assignment was a visit to Sátánì Sokoto. I knew his soul Yoruba race is fulfilling Fulani's agenda to disunify his race. I wouldn't be surprised tomorrow if Sharia is inaugurated in Ọ̀yọ́. Àwa ti ẹ̀ ti fọ àti mọ́kàn kú. Ambassador Kundus yo wọ́n sì pariwo lé Gbádégẹṣin lórí ìgbà náà wọ́n ló ń gan ló fẹ́ gbé Fúlàní wá ló fẹ́ ṣe àkúmi léyìí tó ṣe nu gbogbo wọn náà. Yorùbá ti wọ one chance lọ́wọ́ wọn. Mọ́mí Debbie Ajéwọlé ẹ̀sìnṣin o God bless you ẹ̀ ní mọ́fọ́ ẹ̀ ní pòfo wọ́n ní happy holidays precious Ogbeni Bobby you are precious to me to ẹ kú iṣẹ́ o kò ní rẹ̀ ní agbára Ọlọ́run àmì ọ̀rọ̀ Nàìjà kò ní fún wa ní hypertension àti ẹ̀nígbà everyday scary movies Psalm 91 and 121 ní orin wa don't forget to ask Santa Claus for your wishes it is well with you in the mighty name of Jesus more success and more love wọ́n tẹ love ṣe Mommy we all love you too ẹ ṣeun ṣeun àti mami wọ́n ní ibà àfipàkà ibà ẹlẹ́yà ẹ̀mí ọ̀gá ibà ìfẹ́lẹ́sìn wa nídìílé aláyọ̀ àyà bọ́lá tún já sí báyìí kí ni ẹlẹ́yà tún padà wá ṣe ládùúrú owó bàǹtàbàǹtà tí bàbá wa Emmanuel Adéoyè ti ná ṣé wine store ní kí a sọ ni tàbí bakery bread ó ga ọ ẹlẹ́yà ìfẹ́ yìí lágbára gan ni ambassador Kundus o ìfẹ́ wà ní ọ̀dọ̀ ọkọ ẹlẹ́yà Ọ̀gbẹ́ni Bobby ṣùgbọ́n owó ọwọ́ bàbá Adéṣíwá ni wọ́n gbà bẹ́ẹ̀ náà wọ́n fi ń bomi rin ìfẹ́ lé bẹ́ẹ̀ náà lè mọ́ mi lọ́kàs dúró dolú Olúwatúnmiṣe wọ́n ní airpeace ti fẹ́ máa ṣe ayọ̀yọ̀ wọ́n ní $5.1 billion tí USA fún Kristẹni àwọn ìjọba and díẹ̀ nínú CAN ló máa jẹ owó náà oríkì Ìgbòho wà lára ìdí tí Ọ̀wọ́adé ti fẹ́ balẹ̀ jẹ́ alálẹ̀ adájọ́ from Providence Rhode Island ṣé wọ́n wá sí oríkìkì nìyẹn wọ́n ní ládéládéládé láàfin òládé
wọ́n lè yóò ṣe jálàbí tí ò ní láti ẹ mọ̀ jẹ́ àtúndà nǹkan mi lẹ̀ ẹ mọ̀ bínú ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ mọ̀ bínú ẹ foríjì mi. bẹ́ẹ̀ náà ni Adésínà Ọládẹ́yìndé bá mi dáadáa wọ́n ní Bobby iyì tí Ọlọ́run fún wọn kò ní í di ẹ̀tẹ́ lórúkọ Jésù àmì o. èmi bí ẹnìkan máa ń gbádùn abala ẹ̀ńbáráyè ọ̀rọ̀ ọba Ọ̀yọ́ dàbí ẹni tí ó ń wá ènìyàn tó jẹ́ bàbá ìlówó bí òun fúnra rẹ̀ kò bá ṣọ́ra á rí ẹni tí ìyá òun náà jẹ́ lówó wọ́n sì pẹ́kí ẹ̀rù ẹjẹ́ àfi ọba Ọ̀yọ́ lẹ̀ mo fẹ́ ṣe àwọn ará Ọ̀yọ́ mo ti sẹ̀yìn tẹ́lẹ̀ ó dẹ̀ ẹ má bínú mo ti ní ẹ má bínú àbí. wọ́n ní ẹ̀yin ọmọ Oòduà gbogbo ṣé èyí tí Aláàfin ṣe ìdá báyìí kí ló dé tí Aláàfin ò ní oore nílé Yorùbá àbí ọ̀rẹ́ Sultan ní ọ̀dọ̀ rẹ̀ ló máa ń lọ ó tún lọ fi ọmọ Fúlàní joyè oúnjẹ owó ọba Ọ̀ọ̀ni ẹ kìlọ̀ fún kó tó tú ilẹ̀ Yorùbá ká o àgídí ló ní kò ní ìwà àgbà wọn ní kò rẹni bá sọ̀rọ̀ gbogbo ilé mo kí Ọlọ́run á bá wa dá sí i from USA àmì ò bá mi. at Kosiranu wọ́n ní good morning Obi yóò dá fún ibà mi. I said it before on this program that Trump may not invade Nigeria because of USA vested interests even though Trump is genuine about helping Nigeria but the issue is more than him alone. ẹlẹ́à wọ́n ní ẹkú ilé o at formate airbraiding mi ò gba ìyàwó kankan o adé orí ọ̀kín ni mí o ẹ wojú mi kẹ́ ẹ sọ fún mi pé ẹ tún fẹ́ gba ìyàwó mi lẹ́yìn mi orí ń fọ́ mi ara ń gbóná o ó já mi lára jẹ. oh my god ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi a ti sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé Sàtáánì of Sókótó ló fi Ọwọ́ Adé sórí oyè àwọn mùsùlùmí oníjàgídíjàgan àti àwọn Fúlàní ni wọ́n ń kín Ọwọ́ Adé lẹ́yìn Ọwọ́ Adé kìí sí ọba alálàáfíà ìkẹdá ni Ọlọ́run máa ṣe ìdájọ́ ìlàláì láàánú àbá mi ẹ jẹ́ á fi sùúrù sí ẹ jẹ́ á wojú ilẹ̀ díẹ̀. bá mi láwọn ò gbà o wọ́n ní Obi afa Ọwọ́ Adé lé àwọn Fúlàní lọ́wọ́ ó ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá ní ìlú Ìlọrin ó rán Sàtáánì of Sókótó lọ́wọ́ láti gba ìlú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe gba ìlú Ìlọrin. ó rẹ̀ já wá fi àsìkò yìí kí ìyá wa Meg Ọlá abayín dúpẹ́ o igba ọdún kan happy birthday bó tiẹ̀ jẹ́ wípé ó pẹ́ kí n tó rí mẹ́sẹ̀gì yín lórí WhatsApp mi Ọlọ́run ló kàn ní kí n lọ ọbẹ̀ a ti ń kàdé ìròyìn lẹ̀ a ti ń export yẹn lọ́wọ́ mo yá ní kan stop ẹ̀ pé ní mọ́sálá ìsàdùà fún yín àdúrà wa sì ti gbà lórí yín igba ọdún kan àbáyín sẹ̀mí láṣẹ Ọlọ́run ní dínkù ní dànù bí omi ìsanwó. Happy birthday to you once again ìyàwó Meg Ọlá igba ọdún kan o. ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé orin ẹ̀mí la fi wọlé orin ẹ̀mí la kọ tá a fi ṣe báyìí sọ́dún yìí bá a ṣe mọ iyọ̀ ń kọ̀ọ̀kan nù bá a ṣe mọ iyọ̀ nù akọrin bàbá Ọlọ́run bàbá ńlá Ọlọ́run bá ṣe ká kọ́ lọ́la ẹ kọ́ mi o n ò mọ ọ̀pọ̀lọpọ̀ orin CAC o ó dáa ẹ wá nǹkan ṣe ẹ ti wá nǹkan jókòó lé ẹ wá nǹkan panu bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn kẹ́ ẹ wá mọ̀ bá ń pín bó bá ó gbọ́dọ̀ dénú yín lónìí torí ìròyìn tòní ó dùn mọ́ mi pẹ̀lú ìgbésẹ̀ tí USA gbé ó gbọ́dọ̀ dé inú yín bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ mọ̀ bá fi sọwọ́ sáwọn olólùfẹ́ yín alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀ jẹ́ á bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Anthony Joshua ìgbà tí mo kọ́kọ́ gbọ́ ròyìn pé yóò san £32 million ìlú ló pa bí ìdajì owó tó mẹ́kì rè nígbà tí yóò mẹ́kì 62 tó fẹ́ san 32 in fact ó ju ìdajì lọ àbí torí wípé ó lo flag Nàìjíríà tí kan nù wọ́n ń bu lánàá wọ́n ní kì í mọ̀ sí UK gan ló ti jà wọ́n ní USA ni o wọ́n ní ìdí tó sì gbọ́dọ̀ sanwó nìyẹn torí kì í ṣe jurisdiction rẹ̀ ló ti jà ọmọ USA ló sì bàjá wọ́n ní following the victory over Jake Paul ọmọ tó nà tó sí àgbọn rẹ̀ wọ́n wá ní Anthony Joshua is expected to pay approximately £32 million in total taxes on his estimated 68.5 ní gbogbo rẹ̀ kò tó ìdajì kù díẹ̀ kò tó ìdajì gbogbo owó tó gbà 68.5 million ìjà kan ṣoṣo sẹ́mi náà lè rí wọn ìjà ní ìsìn gẹ́gẹ́ bí àti ẹlẹ́ abẹ́rẹ́ èlò làwọn ó pa bá parí ìjà wa bàbá ti jà wọ́n ní IRS US tax approximately £25.6 million ní ó san that is 37% we go to US authority because the fight took place in Florida wọ́n ní yóò tún san UK tax náà ó bá padà délé ìyún ò pọ̀ £5.5 million mo ní kó pọ̀ kẹ̀ OPP ó pọ̀ pa kí ní £1 million lásán £1 million ni o àbí ẹrù wáyé ó ti dùn mọ́ mi tán
n ó ga jù báyìí lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní yóò san national insurance an additional 1.4 million. Wọ́n ní despite losing nearly half his purse to taxes, Joshua indicated that the fight was not solely about the money, but rather the opportunity to showcase his skill. Olóhùn mind. Mo ní iye tí ó bọ̀ sí lápò náà kì í ṣowó kékeré, owó ńlá ni. Ẹ jẹ́ àbọ̀dì sí ọ̀dọ̀ bọ̀dà Dangote níbi tó ti fi ń dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé owó epo tán já wálẹ̀ kì í sàn nìkan. A gbọ́ pé àjọ NNPC náà ti já epo wálẹ̀ o. Wọ́n ní Dangote release a routine number for reporting MRS stations tán bá ta epo above 739. Wọ́n láwọn sì ń jábọ̀ díẹ̀díẹ̀ ní ṣùgbọ́n báyìí lẹ́nu pump wọ́n ní 739 naira per litre. The Dangote Petroleum Refinery has launched a dedicated hotline for Nigerians to report any MRS Oil Nigeria PLC filling station selling premium motor spirit PMS bẹntiró above the approved pump price of 739 per litre. Pé bẹ́ẹ̀ bá kó fìrí anything bóyá wọ́n yí mítà ní o àbọ̀n ta owó wọ́n ta lítà ju iye tó yẹ kán ta lọ, wọ́n ní kẹ́ fẹjọ́ wọn sùn. MRS filling station nìkan ni o, ẹ mọ́ lọ àwọn filling station gbàlódé àwọn tí ò lóókọ púpọ̀ tó jẹ́ pé aládàáni ni wọ́n kẹ́ wá rò pé ẹ fẹjọ́ wọn sùn àwọn yẹn mọ́ bá ṣe ń yín jẹ o. Wọ́n ní this initiative underscores the refinery's commitment to ensure transparency, affordability. Wọ́n láwọn ò kàn fẹ́ fi ọ̀rọ̀ ẹnu lásán sọ pé àwọn fẹ́ dúró ti ìlérí àwọn mọ́ bá ṣe ń mú un ṣẹ kẹ́ ẹ mọ́ rí wípé àwọn protect àwọn consumer àwọn customer wọn. Wọ́n ní nọ́mbà náà ní 0800 ṣẹ́ǹkọ́ ìrẹ́pọ̀ ní MRS 0800 123 5264 0800 123 5264 is now active nationwide. Wọ́n ní gbogbo ẹ̀yin consumer pátápátá wọ́n ní 2000 MRS stations làwọn ní ẹgbẹ̀rún méjì ní gbogbo station MRS tó wà káàkiri gbogbo Nàìjíríà. Wọ́n ní ẹ wá fẹjọ́ wọn sùn mọ́ bá ta epo ní 740 litres péré tán kàn fi wọ́n kọ́bọ̀lé. Wọ́n ní ẹ wá fẹjọ́ wọn sùn mú ló dáa bẹ́ẹ̀ o. Wọ́n ní we encourage Nigerians to avoid purchasing PMS at inflated prices when local refined fuel is available at 739 per litre. Report any MRS station selling above this price by calling our hotline. Together we can ensure that the benefits of price reduction reach every consumer. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn gbóòórùn pé wọ́n fẹ́ create artificial scarcity ìyẹn black market. Wọ́n ní the refinery also issued a stern warning against attempts by unscrupulous operators to create artificial scarcity in response to the price reduction, calling on government agency to act decisively. Bẹ́ẹ̀ lè ba iṣẹ́ òun jẹ́ pé ọwọ́ àwọn mákẹ́tà ọmọ àgbéwá níbi tó ti sọ lánàá wípé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ pé wọ́n fẹ́ ọ̀dì epo. Òun ta epo òun sí ilé iṣẹ́ gbogbo àwọn filling station tóun sì ń ta epo sí gbogbo bẹ́ẹ̀ bá ti kófìrí anything ẹ jẹ́ kó mọ̀ ó dẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àtẹ̀síwájú. Ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ bọ̀dà Wàsíù. Ẹ fẹ́ gbọ́ ti bọ̀dà Wàsíù ẹ mọ́ ti ìjà lọ ẹ jẹ́ àkọ́kọ́ mú ìrọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ mú bàbá ní tax mọ́ tán láwọn ò rí kọ́pì tí wọ́n buwọ́lù lẹ́ẹ̀dùnmọ̀ aṣòfin ó serious ju ti bọ̀dà Wàsíù lọ. Èyí lẹ́ẹ̀forí kó tax ẹ̀yin lẹ́fún kó táàsì o. Ẹjá mẹ́nu bàbá ìlú ẹ̀bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn bó ṣe sọ̀rọ̀ wípé àwọn ò rí kọ́pì tí wọ́n tán buwọ́lù lẹ́gbìmọ̀ aṣòfin. Ibùlẹ̀ ti wá mú ogbó ti gazette jáde pages yẹn pọ̀ síra irọ́ kò pọ̀ síra wọn. Ẹjá farabalẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn bóyá ọ̀rọ̀ yẹn á make iṣẹ́ bóyá máa convince yín wọ́n convince mi mọ́ ni o. Let me help to make some very important clarifications. So generally, before you can say that there's a difference between what was gazetted and what was passed, we have what is gazetted, we don't have what was passed. So the official harmonized bills certified by the clerk, which the National Assembly sent to the President, we don't have the copy to compare, right? That's a fundamental issue that people need to be aware of. So only the lawmakers can say authoritatively, this is what we sent. And that's what we sent. It shouldn't be the House of Rep version. It shouldn't be the Senate version. It should be the harmonized version certified by the clerk. So even me, I can't say that I have it, right? Because I don't. I only just have what was presented to Mr. President to sign. The second important point, which will help our audience, is that what has been circulating
and also widely reported by a lot of media organizations, is actually, fake. So when I saw those things, you would imagine someone like me would take very keen interest, in something like that. So I reached out to one of the members of the committee that the House of Reps set up, and I said, oh, these are some of the allegations. Let me even tell you the reason why I reached out. There's a reference in one of those materials to one section 41 subsection 8 that says you have to pay a deposit of 20%. And I know that particular provision is not in the final gazette, but it was in the draft gazette. So I reached out and the lawmaker said that they haven't even met. So some people decided they should write the report of the committee before the committee has met, and it has circulated everywhere. So I don't know whether it's useful, because to be honest, I don't want to speculate. What is out there in the media did not come from the committee set up by the House of Reps, and I think we should allow them do the investigation, because ultimately, I think this is not just about the tax reform laws. It's about our processes. How can we make those processes have those quality assurance? Almost like, a system that is so tamper-proof, like the way you print your currency or the way you print the ballot box, ballot papers. That's the way we should take legislation. It matters a lot. I was speaking to a senior advocate who said to me that they went to court and tried to defend their clients on something constitutional. So they were reading the Constitution and they just say, but there is this section you are reading. It's not the same as what another person has. Even the Constitution, people print different versions. We saw it with PIA. We saw it with even KAMA. So I think I'll leave it at that point. Let's wait for the findings of the lawmakers, if indeed there were alterations, and if those alterations were substantial, in other words, they're not editorial, then the next step would be to see how best to address those issues. So we were the team that drafted the bills. And while we're drafting the bills, we created this very rigorous process with the understanding that we've seen instances in Nigeria where, there are different versions of a bill. So I remember when they were doing the petroleum industry bill before it was enacted, there was a lawmaker who said, we're not even sure which version we're discussing. We had this very rigorous process to guarantee the integrity of that bill. Of course, went through the internal processes. Mr. President presented it to the National Assembly, and from that point forward, our role was really more about just trying to explain the thinking behind those different provisions in the law, which many people followed. Now, once that was done, bear in mind as well that the legislative process is quite rigorous and elaborate. So there was the House Committee on Finance that did their work. There was the Senate Committee on Finance that did their work. And where necessary, they asked us for explanation of what they were doing, and then they passed their own versions. Now, because those two versions were not the same, they had to harmonize. And once they harmonized and sent it to Mr. President, my role in particular was about looking at what they've asked Mr. President to sign and identify whether there are major or substantial changes to the policy issues. You want to do tax harmonization, you want to reduce the taxes on businesses, you want to eliminate tax on low income earners, those policy issues, all right, were the areas of my focus, such that you want to get to a point where you're saying to yourself, has anything in terms of the policy direction been substantially altered as to warrant the president withholding assets? Now, after that was done, and the law was being gazetted, and I use the word advisedly, being gazetted, we were still very interested in ensuring that the editing issues, referencing, numbering, definitional problems were properly done. And many people will be aware who are watching us that there was a first draft, let me call it first draft of the Gazette, that actually went out. Somebody released it when they were not authorized, where we saw some mistakes. And we escalated those mistakes, and many of those corrections were indeed made before we now have what is the final Gazette of the tax law. So essentially, in a nutshell, that is the role that I have played along with my committee members. All right, so Mr. Oyedele. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn, àwọn ọmọ Nàìjíríà ti ń dààbò wọn lọ́tún lósì pé ìwọ tó jó lórí àjọ agbowó òde tó wá lóòní kọ́pì àbí aṣájọ gbọ́ ni tó lóòní kọ́pì ti ilé ìgbìmọ̀ aṣòfin kò sí bó ṣe pọ̀ tó ibẹ̀ lọ buwọ́lù nǹkan kan pẹ̀lú partnership pẹ̀lú France síbi téèyàn bá mọ̀ lèèyàn máa ń gbé lọ́ọ̀dọ̀ èèyàn tí ó buwọ́lù àwọn tí ń ṣe taxation tó wà ní taxation kan ṣé bí wọ́n ní professional body náà àwọn náà sọ nǹkan kan wọ́n ní minister for information náà sọ nǹkan kan ní Rufai náà bá pariwo ní lórí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu Rufai bá a bá dé ká lọ sọ́dọ̀ minister of information. In all of this, what's been the reaction of the government? Because we've not heard anything. In all of this, as the government also come out to say, this is the documents we have.
This is our gazetted document. And also, this was the harmonized one by the National Assembly. Where is the Ministry of Information? By this, when you have a matter of national dispute, Dr. Abati, the Ministry of Information, that gazetted document, to publish, can as well publish the government printer. Can as well publish the gazetted copy and the harmonized copy, because they have both of them. So why have they not published all those copies till now, as we speak? Institute of Taxation, Mr. Ohagwa, and they raised some points. But my point is, okay, what are we really dealing with here? Is it lack of clarity about due process? Because there's a way harmonized bills are passed to the president, and if the president or the executive has any objection, there's also a process. But we seem to be hitting in the dark. A House of Reps member says, oh, the copy that was harmonized, is not the copy that the president signed. It's not the one that is gazetted. The gazetting is the job of the Ministry of Information. The Attorney General will have looked at the harmonized copy. He will have, the State Council will have looked at it. The job of the president is just to sign or not, based on advice. If the president objects to any of these sections, he would itemize and send back to the National Assembly. And I also asked the question, okay, this whole issue is House of Reps now that has set up a committee. Where is the Senate? It's supposed to be a harmonized bill between two chambers. So, but the Senate is very quiet. And why can't they just publish this, the harmonized copy? So that it's not other people doing interpretation for us, saying this is what is the problem. Can we all just look at the harmonized copy, as people who also went to school and who can read? All right, thank you, Dr. Abati. You see, the points being raised by the opposition African Democratic Congress is very, very important. Apart from other Nigerian groups, including the honorable members that raised this, I mean, it's not just Abdul Samad Dasuki that raised this alone. Two other, House of Rep members during the weekend actually agreed that what they passed is different. So we have 3 members of the House of Representatives doing that. And it's surprising, actually, that the Senate is quiet. But in this instance, you have laid out the procedure. I mean, these things are not new. These are things that we've been doing since the return to democracy. Now, the clerk of the National Assembly should actually be speaking up on this issue too. Because, gazetted copies are worked out between himself, the Attorney General of the Federation, and the Ministry of Information, and then published through the Federal Government of Nigeria Press, and then it's now made available to the public. So at what point were those documents tampered with? Initially, I had thought that maybe the honorable member was talking about the copies that were given to him before the two chambers went into a harmonization committee. But I don't think he would have been saying that, because he mentioned the harmonized version. So at what point in time did the transmission of the document between the Office of the Clerk of the National Assembly to the presidency, and then, of course, you have the Attorney General of the Federation, and within this mix, something will happen that they won't all detect. So, I mean, let's be very fair to all parties. The House of Reps has said that they've raised up a committee, and it will be in 4 weeks they'll take a look at this. And of course, if there are one way or the other where we've had, the issues tampered with, that would be an unforgivable offense against the people of Nigeria, because the National Assembly represents the people of Nigeria. And so it will be an aberration for, quote, allegedly, if the executive does tamper with this. And of course, that is actually an impeachable offense. Now, we should give the executive the benefit of the doubt. Let them also bring to the fore what was handed to them. And then, of course, we take it off from there. But these issues of taxation are very important, because what they are alleging is that there are some insertions there that could give the powers of the executive, the powers of the legislature and the judiciary, hand it over to the executive, where tax officers can go to people and arrest people and all of that. I don't think the executive itself will allow that to happen, because that would be a recipe for chaos. Because the lawmakers are saying that what they claim or what they pass is that for the FIRS or the Nigerian Revenue Service, that's now going to be called, to take such actions, they'll have to go and get a court order, and then the court order will now allow them to go and do whatever they intend to do in accordance with the law. But now that right is not being given to the Revenue Service directly, I think that would be a recipe for chaos, for anarchy, because the executive should not take over the powers of the legislature and the judiciary at the same time. Now, for the politicians who are raising this, the opposition politicians, it's very important, because I will draw your attention back to 1979, Dr. Abati, when the great Nnamdi Azikiwe himself accused Michael Ani, the chairman of FEDECO then, of wanting to slander his name, saying that he had not paid his income tax for 1976, 1977, and Zik outright used his lawyers to cancel that. So some of these opposition politicians may be afraid that going to the 2027 elections, the new tax law may be used against them, and they'll say that they've not done the filing, or they did the filing bit by bit, or in all, they backdated the filing. You and I know that this used to happen in the past, where they use tax filings to disqualify opposition politicians and all of that. So in a bit, it's something that we should all be worried about. But is it important for us to back the executive for, the taxation policies to be put in place so that Nigerians can pay tax and get good governance? Yes, it's very important for us to pay our taxes. And the Tinubu administration says we need to, widen the tax net. Yes. But the public trust is something that should not be pushed aside, because without public trust, the taxation issue will fail. And gbogbo ń tó yẹ ká mọ̀ nípa táàsì àti gbogbo awúrúju tí wọ́n fẹ́ ṣe lé lórí náà ni a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí. Gbogbo tí wọ́n gbìyànjú àti sọ lé lórí náà ni wípé tán bá lè ka mọ́
Ministry of Information lọ́wọ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ààrẹ Tinubu ó provide ẹni tó ṣe bẹ́ẹ̀, wọ́n ní impeachable offence ni o, wọ́n ní wọ́n sì lè dọwọ́ bò ó nítorí wọ́n lè láwọn ò mọ̀ sí. Ó ti kúrò lákàtà àwọn aṣòfin. Ẹ wá fẹ́ gba iṣẹ́ aṣòfin àti iṣẹ́ amòfin papọ̀, ẹ fẹ́ papọ̀ kẹ́yìn nìkan máa dá ṣe ẹ̀ ní. Wọ́n ní kẹ́ ẹ tó lè gbé ìgbésẹ̀ pé ẹ mú yàn lórí ọ̀rọ̀ tax kódà kó mọ́ sanwó ẹ délé ẹjọ́. Èyí wá fẹ́ máa fi mú yàn. Wọ́n nítorí ẹ̀ ní àwọn opposition ṣe ń pariwo wípé wọ́n máa mú àwọn sọ́wọ́ o, ẹ gba àwọn o, ẹ ṣàánú àwọn o, wọ́n máa mú àwọn sọ́wọ́ o. Bóun náà ṣe fẹ́ ṣe ẹ̀sùn ọ̀pọ̀wọ́ tí wọ́n náà mọ̀ tẹ́lẹ̀, gbogbo wọn náà lọ́wọ́ wọn ò mọ̀. Ṣùgbọ́n ẹ̀ ń bá ti join ẹgbẹ́ APC òun ti kógojá, kò sí nǹkan kan tán fẹ́ fi ṣe mọ́. Wọ́n ní ọgbọ́n tán fẹ́ fi sọ Nàìjíríà di one party system ní next year ní ẹ̀sìn mọ̀kò 2026 náà máa ṣe ìdìbò. So wọ́n láwọn opposition yẹn wọn ní loption náà bá ti fẹ́ lọ ẹ̀wọ̀n torí wọn ní mú wọn délé ẹjọ́ kan tó mú wọn dẹ́wọ̀n. Wọ́n sì tètè ṣe fi wọ́n sẹ́wọ̀n ní. In fact wọ́n ní ìdájọ́ wọn yóò yá ju ti àwọn ìdájọ́ táwọn agbésùnmọ̀mí tó fi ń falẹ̀ lọ. Bóyá Wike ó kàn mọ́ náwó sí wọn ní pé ẹ fi eléyìí sẹ́wọ̀n, ẹ bá ń ju eléyìí sẹ́wọ̀n. Ẹ káàbọ̀ padà ọ̀rọ̀ létí bọ́ lẹ́nu Rufai àti bọ̀dá Àbàtì nù. Ṣùgbọ́n Dr. Àbàtì ní kán mọ́ bínú, àwọn yọjú lójú ògò, wọ́n mọ́ yọjú lábẹ́ ògò báyìí. Ẹ já wa lọ sí ọ̀dọ̀ Minister of Information. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ tẹ̀ sí ní tán ti dá àwọn mùsùlùmí kan lóhùn lánàá tán sọ wípé àwọn ò fọwọ́ sí owó tí USA gbé fún Nàìjíríà tán gbé fún àwọn kìrìsìtẹ́nì Nàìjíríà pé rárá ó tàbùkù àwọn, ó wà discriminatory sí faith àwọn pé àràmù ni mo ní sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jẹ́ ni sẹ́yìn náà fún lówó. Ṣùgbọ́n mínísítà ti wá dáhùn ó sì lálàyé àmọ̀bóyá ní ṣàlàyé fún tọ́ráwò nídìí àlàyé rẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti táàksì yìí. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹ jẹ́ àgbèsì tó fún wọn, ẹ bá mú ti táàksì yẹn náà mú kó lè fẹ̀ lójú dáadáa. Most internationally wanted criminals, the ISWAP head residing in Nigeria, has been captured through the coordination of all the security agencies and those also in the intelligence community. Don't forget that Abu Bara was captured a few months ago, and he was also presented to the public by the National Security Advisor and other security chiefs. Now, this is one of the most wanted terrorists on the African continent, and he was captured through the coordination of our security forces. Remember also, this was someone who had a large sum of money put on his head by even the Americans to capture him and bring him to justice. As we speak today, this gentleman, together with his chief of staff, are undergoing, having their day in court, and they are going to get justice that befits them. Let me clear about what this means. That henceforth, any armed group that kidnaps our children, that attacks our farmers, that terrorizes our communities, is officially classified and will be dealt with as a terrorist organization, any individual or any group. This is the declaration that Mr. President has made. Now, the era of ambiguous nomenclature is over. If you terrorize our people, whether you are a group or you are an individual, you are a terrorist and you'll be classified as such. There is no any name hiding under this again. Ṣùgbọ́n ẹjẹ́ sáré yà lọ́dọ̀ arákùnrin tí mo ṣe analyst tí mo fi ètè sọ̀rọ̀ ẹ ti mọ̀ Haúsá ni ọ̀rọ̀ rẹ̀ tí mo dùn ẹ wọ́n bínú pé mo bu. Ṣùgbọ́n òun ló wá ń jẹ́ kí ìjọba mọ̀ presidency wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti designate any group of person as a terrorist group wípé ilé ẹjọ́ ló ní agbára ẹ̀. Mo ní láwa tá a ti ń retí wípé kán gbé orúkọ gangan jáde láwọn tí ń fìnánsì wọn, àwọn tí ń ṣàgbọ́dẹ̀gbà wọn. Tó bá forúkọ jáde ní ìsìn ṣé ń tọ́wọ́ àmọ́ sọ fún wa ní ibi ní ìsìn ni pé ìjọba ò lẹ́tọ̀ọ́ láti gbé orúkọ wọn jáde. Ẹ jẹ́ àgbọ̀nà ọ̀rọ̀ rẹ̀ yé mi. I think the action that they would take in the coming days will determine whether we will take them seriously or not. The law that determines who a terrorist in Nigeria is the Terrorism Prevention and Prohibition and Prevention Act as amended in 2022. And it defines what terrorism is. It also provides the procedures for determining what or who is a terrorist group or who is supporting or financing terrorism. And that law puts the responsibility for that determination in a competent court of jurisdiction. It also puts the responsibility for petitioning and reaching that determination on the Attorney General of the Federation. So even the President in this instance does not have the power to determine whether a group is terrorist or not. Neither does any member of the administration, the executive arm. That power resides with the judicial arm of government, the competent court of jurisdiction. So what they would do
And Jeffrey, I think it's very important that we deconstruct the echo space within which criminality and other violent acts happens in Nigeria. The last time I attempted to count the number of armed groups in Nigeria, I came up with about 80 different armed groups. Understandably, some of them are already terroristic. They've already been determined as terrorist groups. Others are bandits, and 2 of those bandit groups in 2021 were determined as terrorists under the Buhari administration, while several others, almost about 60-something, are neither here nor there. Their activities, sometimes terroristic, other times criminal acts that are determined under different laws that exist in Nigeria. So when the president says that groups that are armed and that are Nigerians will be categorized as terrorists, the question that comes to my mind, this orders about 70-something of the groups that exist in Nigeria. Which one of them is he referring to? And at what point, for instance, would the administration get a competent court of jurisdiction to determine that those groups or those individuals are terroristic? So again, I think what is important is what will happen over the coming days. If we take ourselves back to 2020 into 2021, when the Buhari administration, got the court to determine 2 groups as terrorist groups. They went to a competent court of jurisdiction, and then the court ruled that those 2 groups, bandit groups, are terrorist groups. So that's what we hope to see under this administration to, identify the groups, get the Attorney General of the Federation to determine through a competent court of jurisdiction that those groups are terroristic. Ó dá wọn ní ojú ní kan aládùúrà tí ń jágbe mọ́ lọ́hùn kó ní sùúrù kó fẹ́ràn wẹ̀lẹ̀ kó fi kébù sí ó ń kánjú ni wípé wọ́n kàn dá lórúkọ mọ́ sápàtà wọ́n dárúkọ gúrùpù wọ́n kàn sọ wípé ẹni tó bá ti gbébọn ẹni tó bá ti ó yẹ kán dárúkọ àwọn gúrùpù ó sì lóun ti ka òun ó ti kà tó 65 àbí 70 ló dárúkọ nínú Nàìjíríà yìí náà ó ga o. Anyways, ẹja wa tún dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ chief anti-terrorist ní Nàìjíríà. Wọ́n ní gbogbo ariwo tá à ń pa lórí àwọn agbésùmọ̀mí àwọn bandits tó ń lo TikTok tó ń lo Facebook tó ń jiyàn gbé tó sì tún jáde wá ka owó tó fi ń lá àwọn ọmọ Nàìjíríà lójú owó ransom tó ń gbà lọ́wọ́ àwọn ẹbí wọn. Wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní delete àkáǹtì wọn. Wọ́n ní Nigeria working with Facebook, TikTok, X, others to delete terrorist accounts, curb propaganda. Wọ́n ní iṣẹ́ táwọn ọmọ Nàìjíríà ràn án ọmọ Nàìjíríà ti ń pariwo ẹ bá rí orí Twitter wọ́n ti ń pariwo lé wọn lórí látàárọ̀ wípé abẹ́ẹ̀rí iṣẹ́ ọ̀bọ̀lẹ̀ pé a ní abirú ràn dandan wò lélẹ̀ ẹ̀ ń delete àkáǹtì wọn. Ṣé kì í ṣe exhibit gan nìyẹn kì í ṣe àkáǹtì ló yẹ kẹ́ ẹ fi trace wọn. Arógo lọ́wọ́ àwọn ará fi yìí o. Oh my God. Bá a ṣe ń jẹ ìkúrú kó tán láwo náà kan tún gbọ̀nwó ẹ̀sán what is this? Oh gosh. Ó dáa ní báyìí ẹjẹ́ wa gbọ́ lẹ́nu ẹ̀ ń tó sọ nípa èsì tó fún àwọn mùsùlùmí kan àtàwọn oníwèé ìròyìn tí ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé lórí owó tí Amẹ́ríkà kólẹ̀ fún Nàìjíríà bó ló sì wá jẹ́ Kristẹni nìkan. Now, there's also a question about the U.S. agreement with Nigeria concerning the health sector. If you also listen very well, I mentioned that the United States government is going to contribute about $2.1 billion, and the remaining $3 billion will be provided as counterpart funding for Nigeria. And this is the biggest kind of collaboration within the health sector that even the United States has engaged upon. I think what is instructive is that at a point that people believe that America has turned its back on Nigeria, America is indeed coming back to Nigeria, re-engaging with Nigeria in multiple forms. In security, you saw the congressional leaders when they came here. You saw the kind of comments that they have made. You also saw that there is another push by the American government to collaborate with Nigeria in the health sector to drive health reform in this country. So the most important thing for me is that window of opportunity to re-engage with the United States of America for the benefit of our own people, having respect for each other, having respect for our constitution and for our traditions and for our culture. I think this. So then there was a point about France cooperation. There is a mention that at the time that everyone is running away from France, Nigeria is an open country. Nigeria is a country that has partnerships with everyone around the globe and will continue to maintain and seek cooperation by all members of the international community in the interest of Nigeria for our security, for our growth, and for the overall prosperity of our country. Kúdẹ̀ káàbọ̀ padà ẹja wa lọ sọ́dọ̀ bọ̀dà wá sí o. Wọ́n ní kinní kan tí ò tí ì dàgbà. Wọ́n ní ilé kan tí ń tòrò ọmọ ọkọ ọbẹ̀ ní òsì nílé. Ẹni mọ̀ yí òwe Yorùbá.
Oda. One breaking news. Court dismisses Wasiu Ayinde's bid to stop Awujale selection process. One an Ogun State High Court sitting in Ijebu-Ode has dismissed an application filed by Fuji music legend Otunba Wasiu Olasunkami Ayinde, popularly known as K1 the Ultimate or Kwam1, seeking to halt the ongoing selection process of the next Awujale of Ijebuland. The ruling was delivered on Monday by Justice A.A. Omoni, who held that the application lacked merit and consequently refused to grant an interim injunction stopping the installation process. As of Ilana, wípé tí bọ̀dá wá sí ìgbélé ọlé ẹjọ́ ni wípé kan stop kan dáwọn dúró bí tó dé yẹn láti yan Awujale. Ó ga o. Kọ́lọ́hún mọ̀jà rí àdánidúró tó ń gbèsè. Wọ́n ní K1 the Ultimate, who hails from the Fidipote ruling house, had approached the court to challenge the decision of the committee overseeing the Awujale subsection, questioning why only the Fusendua ruling house was being considered to produce the next Awujale. Àti kí ló dé tí wọ́n jẹ́ kó improve orúkọ òun. Ṣé a rí pé àṣírí ti tú? Àṣírí tún ti tú báyìí o. Ní tí ilé ẹjọ́ ṣe da ẹjọ́ inú ni wípé bọ̀dá Wasiu ló file application pé ó ṣe wá jẹ́ Fusendua náà ní kó produce ọba. Ṣé báwọn ìdílé ọba míì wà ń bẹ̀? Wọ́n ní kí ló dé tán mú Fidipote mọ́. So ohun tí bọ̀dá Wasiu ń sọ fún wa náà ni wípé àwọn yìí ṣe ọmọ ilé Fusendua. Ẹ sì ń proof pé ọmọ àbí ìṣe Fusendua ló ní kán wá proof ni. Ókè ilé Fidipote so súnmọ́ra wọn ni kíní yóò yé mi o. Àbí Fusendua compound ìdílé pọ̀ lábẹ́ rẹ̀. Tí ìdílé bá pọ̀ lábẹ́ rẹ̀ tó bá jẹ́ abẹ́ Fusendua náà ní Ìdípọ̀tẹ̀. Àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ọ̀rọ̀ pọ̀ èmi tí ń kọrin lọ tèmi o. Wọ́n ní K1 the Ultimate, who hails from the Fidipote ruling house, had approached the court to challenge the decision of the committee overseeing the Awujale subsection, questioning why only Fusendua ruling house was being considered to produce the next Awujale. Wọ́n ní nínú ìwé ìpẹ̀jọ́, the Fuji musician named Ogun State Governor Dapo Abiodun and the chairman of the Fusendua ruling house, Otunba Lateef Owoyemi, as defendants. Báwọn ló ń pè lẹ́jọ́. Wọ́n ní ó sì tún ń béèrè àṣẹ lọ́wọ́ ìjọba láti dá wọn lọ́wọ́ kọ́ láti má tẹ̀síwájú nínú yíyan ẹni tó máa fi jẹ Awujale. Other respondents in the suit marked HC3 wọ́n sá sọ kìíní ẹ̀ fún wa, include the executive chairman, wọ́n ló gbé chairman Ìjẹ̀bú-Òde local government náà lọ, the commissioner for local government and chief tenants affairs, the secretary to the Ìjẹ̀bú-Òde local government, and the chairman of the Awujale Integrum Administrative Council. Despite refusing the injunction, the court ordered an accelerated hearing of the case, fixing January 14, 2026 for the commencement of full proceeding. Wọ́n ní káwọn àwọn ọmọ ọba máa bá eré ìfàájì wọn lọ jàre. Wọ́n ní Ayinde's suit alleges that the Awujale succession process contravenes provision of the Ogun State. Abájọ tán yẹn fi wá withdraw wípé ẹ má jà fún Ọ̀gbẹ́ni láàyè ògiri lanúlẹ̀ bí o ẹjá tún n tó lanúlẹ̀ ìṣe ẹ sáré wá símẹ́ǹtì kẹ́pọ̀ yanrìn mọ́ kẹjá blọọkù ibi tí ògiri ti lanúlẹ̀ torí àwọn eléyìí wọn lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Wọ́n ní the ruling clears the way for the continuation of the Awujale selection process, even as the substantive suit remains pending before the court. Wọ́n ní wọ́n lè mọ yan selection wọn lọ. Ó sì ẹ̀jẹ̀ wípé ilé ẹjọ́ ti dànù. Wọ́n ní àwọn fẹ́ accelerate hearing yẹn. Wọ́n láwọn òkùnkùn lọ wọ ẹjọ́ yẹn ní January 14. Làwọn èèyàn bá jáde ìgbà tí mo ti ẹ̀kọ́kọ́ gbọ́ táwọn èèyàn ó yé ogun yé inú àwọn dùn mo ní kí ló dé. Wọ́n nítorí bọ̀dá Wasiu náà kí ló ṣe fẹ́ kí bàbá ìjọba ni tán ṣàlàyé fúnra wọn páwọn ò ní gbéraga. Mo rí Aláàfin náà tán bá wọn sọ̀rọ̀ táwọn èèyàn ní ṣé ìṣe pọ́n promise yín pé ẹjọba wà lórí oyè kan náà bó bá jọba níjẹ̀bú tó dá Awujale ṣé òun àtàláàfin òjọba wọn fìdígbòdì bọ̀dá Wasiu agbára lẹ́kan nù ó lè mọ́ kí Aláàfin. Lọ́rọ̀ kan
tí bọ̀dà wá sí gbé lọ ilé ẹjọ́ gan-an kò tó ń tán lè fi dá àwọn ará bí dúró wọn tó jọ mọ oyè gan-an sẹ́yìn nìkan lọ́mọ lè fìdí pọ̀tẹ́ wọn fìdí pọ̀tẹ́ family gẹ́gẹ́ bí family ká ní ẹnu kò lóòótọ́ tẹ́ ẹ jẹ́ ara wọn abẹ́yìn ni olórí ilé fìdí pọ̀tẹ́ ni ṣé bọ̀dà wá sí olórí ilé yín fìdí pọ̀tẹ́ kí ló wá dé èmi rò pé ẹ̀yin ló yẹ kẹ́ challenge Fúsẹ́ńdúwà tàbí ìjọba mo rò pé gbà ní pé àwọn ló kàn ẹgbẹ́ tẹ wá ń wo bàbá sí tẹ tán tìyìn sí tí o àwọn nìkan náà dágbẹ́jọ́ lọ ókè ẹ mọ̀ sí ọ̀gá o wọ́n ní ẹ mọ̀ yẹn tí ó ọba kàn ẹ̀yìn wọn dáadáa ẹ mọ̀ gbowó lọ́wọ́ èèyàn kankan o yóò dáa fún inú wá dùn ibi tó bá dé yìí ṣùgbọ́n àyà ni ẹ jẹ́ mọ́ sùn kẹ́ mọ́ wo ọ̀hún gbàbọ̀mí yọ sí yín o ẹni tó ṣe báyìí tó gbérù ìgbésẹ̀ yìí pé kò ní fojú rẹ̀ wò yín o mo ní kò sí nǹkan kan tó máa ṣe kò sí nǹkan kan tẹ́nibọ́dì ó sì kán rè é joyè wọ́n sáà ti jẹ máyégún ní Ọ̀yọ́ máyégún of Ọ̀yọ́ ìrọ̀ máyégún of Yorùbá ni o Ọ̀yọ́ náà ló ní Yorùbá o ọ̀tọ̀ ló Oòduà wọ́n ti ẹ̀sọ́ wọn ní gbogbo yẹn náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí jẹ ní Oòduà ní ìsìn mo ní bring it on don't wait until tomorrow ọ̀gá ẹ̀yẹ láwọn fi ṣe àfihàn pa wẹ̀tẹ̀ àti wẹ́tẹ́wẹ́tẹ́ àwọn òráàyè kí èèyàn kan wá mọ́ ẹgbẹ́ mi wá gbóná àbí nǹkan kan tí ó mọ̀ fún wa ń pressure ládùúgbò wa láta ṣe ariwo tá a pa lórí ọ̀rọ̀ òmìnira èèyàn kan wà á mọ́ lo torí pé òun fẹ́ ṣe competition pẹ̀lú èèyàn kan òun fẹ́ figagbága pẹ̀lú èèyàn kan yóò wá fà wá sẹ́yìn àní àfihàn pàwẹ̀dẹ̀ eyín ìka of Africa ẹjẹ́ àkóńbẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Sanwó-Olú ganu sí máìkì ó ní ẹ má kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ wòran kan bá Èkó jẹ́ fún wa o gbogbo ẹ̀yin ọmọ Èkó mi ní kẹ́ máa wòran kọ́ má ba Èkó jẹ́ fún wa àwa làwa ní dirty December Èkó gangan ló ní Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ arọ́ dẹ̀dẹ̀ má di àwọn akú ti ẹ̀yọ̀ tí ó ṣẹlẹ̀ lánàá wọn náà sì ń ṣe ọdún ẹ̀yọ̀ lọ lọ́rọ̀ kan Sanwó-Olú ti wá sọ fún àwọn Nàìjíríà àti gbogbo àwọn tó affect pé gbogbo àwọn tó ní hòtẹ́ẹ̀lì ilé ìgbafẹ́ tí wọ́n wá lọ yọ orúkọ àwọn tó ti gba hòtẹ́ẹ̀lì tán ti búùkù rúùmù sọ́dọ̀ wọn nítorí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ àwọn tó ṣẹ̀dí láti abroad wípé wọ́n á jẹyàn wọn ṣù bẹ́ẹ̀ náà ló mẹ́nu bá ọ̀rọ̀ bí Èkó ṣe dọ̀tí wọ́n bí léèrè ni ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Sanwó-Olú bá bá padà dé ká wá máa lọ sínú ròyìn tí ó tẹ̀lé ṣé ká yà lọ́dọ̀ Trump tó bá jẹ́ pé ròyìn kan tó kù náà nù á yà lọ́dọ̀ Trump o tó bá jẹ́ pé ròyìn kan tó kù nìyẹn á yà lọ́dọ̀ oúnjẹ bẹ́ẹ̀ ni pé ròyìn kan tó kù náà nìyẹn ó dà ẹjẹ́ àkọ́kọ́ tẹ̀tí Sanwó-Olú sí náà bá bá padà dé. So interestingly, we've also heard this, and we've seen the reviews. Today is Monday. It was last week Thursday. I called all the operators. If you have an hotel, if you have a club, if you have a restaurant, about 250 of them were their residents with my marina, and we had a 3-4 hour session. What was the discussion? The discussion was how can we stop this kind of news or this kind of reviews that we're hearing. If someone has booked your hotel space or have booked your Airbnb or have booked for a restaurant in the past 3-4 months and you've given commitments that there's availability, while all of a sudden they are showing up and you're telling them something has changed because maybe somebody wants to pay more money, that is losing the branding. That is not what we're going to accept or take in Lagos. You are spoiling our name and you are spoiling the reputation of our city. We all sat down, over 200 of us, 250 of us last week Thursday, and we'll all agree that not only are we going to name and shame people that are going to be doing this, but the government is also going to come really hard on them. If you can prove that they have been a commitment, in which either they've made a deposit or they've given you a confirmation that you're expected at this point, and any other thing happens, let us know. The Ministry of Tourism, Arts and Culture has been well briefed. The Lagos State Safety Commission has been well briefed. The Lagos State Consumer Protection have been well briefed. So people should speak up. People should let us know so that we can, first correct them and let the full arm of the law, because we are not going to take this. This is a reputational thing that we said that we are not going to allow anybody to sort of like render that reputation, and throw it to the wind. So, we're aware. We've heard a few cases and we admonish ourselves. They all agree that going forward, nothing like that will happen. But there'll still be one or two head-headed people that would want to throw us under the bus. But what we've said, what we've agreed among ourselves, let us name and shame them. And the reasons are very simple. We explained to them, I did explain to them that what benefit will it be if you have a reputation in 2 weeks that you have damaged? How are you going to run your business for the next 11 and a half months? Iyún
yóò ní kọ́kọ́ náà sọ o wọ́n sọ̀rọ̀ síwájú lórí security bọ́n ṣe ń gbé ètò ààbò ró ní Èkó wọ́n ló lé lóòótọ́ wọ́n ló bú àyà ṣùgbọ́n àwọn ò ní gbà kó dí àwọn mọ́lẹ̀ àwọn ń sa apá àwọn eléyìí tán sọ̀rọ̀ lé lórí àwọn ti Airbnb nítorí tèmi náà rí UK kí n tó ṣẹ́tù dáadáa nígbà tí mo lọ olùdé n ó sọ fún yín ẹ jẹ́ á gbọ́ síwájú sí lórí ọ̀rọ̀ insecurity bí wọ́n ṣe gbé Èkó ró tó fi di wípé wọn lè kó Èkó bẹ́ẹ̀ náà ni bàbá RAYE á sọ nípa àdọ̀tí Èkó wọ́n mẹ́nu bà. Police and all the three of them today had a joint operation in which they've gone on a recce on Lagos-Ibadan Expressway, and I'm sure they are sharing information, they're exchanging ideas, and ensuring that what cannot stay in Lagos should also not stay in Ogun State. I'm sure they're pushing them also away from Oyo State. Right. So that's how all of these have happened are happening today. So Babajide, you can see that the job is a tough job. There's no doubt. It's a big city, big city. So one of the things that we're ensuring is that we will respond to whatever form of security challenge, whatever form of emergency in the shortest possible time. We've seen reviews where our emergency reviews, our emergency operatives, our first responders, our firefighters, they've responded to emergencies in 10-15 minutes and been able to rescue life. These are the kind of things we still want to put in place to ensure that we're ready, we can accommodate all of our guests, all of our visitors. Everybody can have, a decent time in Lagos and go back, into the new year, into their respective locations. ọ̀nà ẹlẹ́gbọ́n lẹ́nu nípa security Èkó wípé ó tọ̀ fún lóòótọ́ ó le koko ṣùgbọ́n àyà àwọn gbà àwọn atakuláyà làwọn. Ó dáa àní RAYE mú ti ọ̀rọ̀ dọ̀tí wá ṣùgbọ́n wọ́n láwọn ń gbìyànjú wọ́n ní larger percentage Èkó wọ́n ló mọ́ ju ibi tó dọ̀tí lọ mo ló dáa àwọn wọnú ara wọn náà ni omi tó dọ̀tí ó sàn flow lọ síbi tẹ́ ló mọ́ àbí tómi tó mọ́ náà bá sì flow wá síbi tó dọ̀tí yóò padà wá dọ̀tí náà ni ẹ ṣàmójútó ìdọ̀tí Èkó torí dirty December lẹ́ ń ṣe lọ́wọ́ kí dirty December mọ́ sọ Èkó di more dirty Lagos kí ọdún kérésì tí ń bọ̀ kó má bàa dẹ̀tí torí wọ́n ti ń pariwo lé ìní ẹ̀dọ́ lórí wípé kérésìmesì ò gbọ́dọ̀ dẹ̀tí o kó dẹ̀tí lọ́dọ̀ wa ó dẹ̀ ẹja kún bẹ́ẹ̀ ẹja kébì náà sáré sọ experience mi nígbà tí mo dé London ibi tí mo kọ́kọ́ gba Airbnb láti Radisson Blu tí mo dé sí ní Heathrow nígbà tí mo máa dé Airbnb lọ́jọ́ kejì mo bá débẹ̀ ibẹ̀ ní òtí sí nẹ́tíwọ̀kì tẹ́ rí yẹn nígbà tí mo tiẹ̀ kọ́kọ́ débẹ̀ àdírẹ́sì ibi tí wọ́n fi sórí kinní kọ́ ló wà níbi tí wọ́n ní mọ́ bọ̀ mo débi àdírẹ́sì yẹn báyìí lẹ́ni yẹn ṣe ń sọ fún mi ẹ bá dẹ̀ rí bó ṣe fáìn tó iye tí mo san ọjọ́ 5 jẹ́ mi ò san tó £800 wọ́n dẹ̀ yọ tó 900 something nínú account mi as error torí mo like kí n wà comfortable at the end of the day mo débẹ̀ báyìí wọ́n change location níbi tí mo ti ń tẹ code ó ní code kan tó send sí mi àṣẹ kì í ṣe code yẹn gangan àṣẹ orí booking.com àṣẹ code yẹn confirmation lásán ni èmi bá ń tẹ̀ sí ẹnu ọ̀nà mo bá pe ènìyàn kan bá jáde ló bá ní ta ni mò ń wá ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ embarrass mi ló bá dọ́mọ Nàìjíríà ló wá explain kó tiẹ̀ tún wá jẹ́ Yorùbá dúdú pọ̀ ní Kannywood yẹn o ká tó lọ Woolish sẹ́rí nígbà tí atẹ́tẹ̀ẹ̀tẹ̀ la bá pe nọ́mbà ẹ̀ ló bá níbẹ̀ yẹn kọ́ òun upgrade wa ní tọ́lẹ̀tì yẹn ò dáa mo ní kò sí ní yọ wá jọjọ́ tá a ti wà lẹ́nu ọ̀nà ló wá sẹ̀ ní òun upgrade tọ́lẹ̀tì a jẹ́ wípé ó tàn wá nìyẹn ó kàn fi edifice yẹn nice ó kàn fi tàn wá ní tí mo ti rè múrùmù sókè wípé ibi ẹni tí mo tún run pákó sẹ́ẹ̀rì tó mú wa lọ náà wá nice ok ní ó dáa ṣùgbọ́n àìsòótọ́ yẹn ó ti jẹ́ kí orí mi ta sí i ó tún wá jẹ́ time tí mo ti kọ́kọ́ dẹnu kò sọ fún wa earlier a day before tí ò dẹ̀ ń ṣọjọ́ tí ìsọ̀sẹ̀ kan ni mo ti bú kẹ́lẹ́ mo ló ga o lásìkò ń bẹ lọ́jọ́ yẹn network yẹn ló wá pa wifi tí ò wá sí wifi mo yá kẹ́rù mi mo rí báwo mi. ó sì agree láti dówó padà nígbà tá a fà lọ tá a fà bọ̀ torí àwọn booking.com ní òun ni a lè bá sọ̀rọ̀ torí terms and conditions ni pé òun ò ní dówó padà ṣùgbọ́n òun ló ṣẹ̀wà ẹ̀rù ń bọ̀ náà ká mọ́ fún ní bad review lábá ní owó wàdà olówá ní òun máa sọ fún booking.com kan process yẹ ó ṣàdá 3 days kan ló dá padà àbí 2 days instead of ó ṣàjẹyọ kan ní owó wa tá a lò ó jẹ dé kan ń bẹ̀ ṣe rí nígbà tí mo fún ní bad review mi ò ní fún bad review kẹ irú èèyàn bẹ́ẹ̀ yẹn
Eru tí ẹ̀ bá mi pé mi ò ní lọ bẹ̀ kọ́mọ́ rè gbé olúwẹ̀ bó ló sì change address suddenly tó jẹ́ ká mọ̀. Ó dá ẹ káàbọ̀ padà ìròyìn kan tó kù náà nú o àní pẹ́ rárá USA là ń lọ o wọ́n ní USA ń tàn wọ́n ní àyà ló sọ bẹ́ẹ̀ o ó ní USA á tàn wọ́n pa pé USA ò ràn wọ́n ṣẹ́ mi ò bá wọn rángun ṣẹ́ àná àyà wá já sí ìròyìn àná mọ́ mi kan náà ní àyà àwọn já àwọn ò gẹ́ẹ̀tì ara wọn ṣùgbọ́n báyìí ẹnu àyà ti ṣí ohun rẹ̀ là wípé ìgbésẹ̀ tí USA gbé pẹ̀lú mapping aircraft rán sí Nàìjíríà wọ́n ní ó fly over the airspace of Nigeria Nigeria ò sì complain pé túmọ̀ náà ni pé wọ́n mọ̀ sí. Ṣùgbọ́n táwọn delegate Michigan wọ́n ní a mọ̀ bùn àyà ló sọ bẹ́ẹ̀ o ó lóun fẹ́ gbà wá yanjú pé ká mọ̀ wò wọ́n pé bá mi òkè ńlá Adédọ̀tun pé ká mọ̀ wò wọ́n ràn pé ká mọ̀ bù wọ́n pé ó ń jọ bí ẹni wípé ẹgbẹ́ tiwa sọ gbogbo èèyàn gbọ́ wọ́n ló ń jọ bí ẹni wípé wọ́n fẹ́ tan àwọn ará bíi ni àtàwọn agbódegbà wọn tó ń pariwo ẹ mọ̀ pé ariwo Dr. Yusuf àti Gumi pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tán ni kán mọ̀ wá àjọ àdó olóró sílẹ̀ Haúsá o kán mọ̀ wá sí o wọ́n náà ń tàn wọ́n ni wọ́n fi wọ́n sí cruise ni pé gbogbo sí Amẹ́ríkà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ní tí Trump fẹ́ ṣe ó ń fara hàn nínú gbogbo ìgbésẹ̀ wọn tán ń gbé ẹ wá dúró owó tán kọ́ in the history of Nigeria wọ́n ní wọn kúrò in the history of Nigerian health wọn kúrò owó yẹn sílẹ̀ rí wọ́n tún wá sọ specifically Kristẹni ló ní o àwọn mùsùlùmí kan náà wá ń pariwo ẹ̀yin náà gba Saudi lọ náà ó sì bí Saudi lẹ̀ mọ́ ọkọ̀ owó lọ ẹ̀yin náà gba Saudi lọ a sì ń retí owó náà látọ̀dọ̀ Israel torí Kristẹni náà wọ́n lọ sí kinní ní Israel àwọn kò mọ̀ ojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò mí pé ìwọ bọ́ì yìí mi ò bá ẹ̀sìn kan wí ìfẹ́lẹ́sìn tí wá ń bì ṣùgbọ́n ṣé ẹ rí àwọn oníjàgíjàgan ṣáà kìí sọ ti Kristẹni náà ni ẹ bá sì mú kan wá lánàá àbí jẹta kọ́ ni owó ìnáà ni tán sọ prophecy lòdìlòdì ẹwò kan náà primate tó pẹ̀rẹ̀ primate tó tún gbẹ́nu sí ọ̀rọ̀ corruption Ọlọ́run fi hàn wípé ìjọba Tinubu wà too much corrupted olú tún wá ń gbà wọ́n yànjú it goes against what God has shown you God shows you so that kò lè tún bẹ́ẹ̀ ṣe wọ́n á ní kán make sure pé Tinubu débẹ̀ o àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ohun Ọlọ́run ó yàtọ̀ sóhun èèyàn gédé lóhun Ọlọ́run dúró a sì mọ tí mọ́ tẹ̀lé funfun nẹ́nẹ́ lọ́lọ́run mímọ́ ni Ọlọ́run náà wà mẹ́sífù tó bá yí ìwà rẹ̀ padà kò sọ́nà ọ̀rọ̀ rẹ̀ pé kán yíwà padà kán mọ́ corrupt mọ́ ṣùgbọ́n kán bẹ́sẹ̀ ọ̀pọ̀n dìbò fáàrẹ Tinubu láti kọ́bárọ̀ torí báàrẹ Tinubu bá wọlé wọ́n gbé wọn o wọ́n ṣe kinní kan o. Wọ́n ní USA la bá dé bí ìròyìn tòní gan ibi tó sọ̀rọ̀ sí rí. Wọ́n ní United States has been carrying out intelligence gathering flights over large part of Nigeria since late November. Ní November náà ti ń dé kì í ṣe kọ́sẹ̀ ń wá wọ́n kàn tún kófìrí míì tó tún wá ní. Wọ́n ní signaling heightened security cooperation between both countries. Ẹ sì gbọ́ kíjọba Nàìjíríà tàbáwọn agbẹnusọ olódó kan wá complain pé kí ni plane USA ń wá ní airspace àwọn. Abálájọ mú rí náà nígbà tí wọ́n ti ń pariwo jù pé àfẹ́ wọn o àṣẹ o gbogbo ọ̀nà gbòòyà tó sún wọn náà fẹ́ reconcile pẹ̀lú CAN ẹ ti gbàgbé. Ṣùgbọ́n àyà ló pàkíyèsí mi sí pé ọ̀gá mi CAN mọ̀ ti gba rẹ́sì lọ́wọ́ olódòdó tẹ́ ẹ bá gbọ́yé bag of rice tán fi ránṣẹ́ mú ní bóyá fún kérésìmesì wọ́n ní ṣùgbọ́n wọ́n lé àwòrán wọn sí politics làwọn rí tán mo ní chairman ìpínlẹ̀ Kebbi ni mo ní kán kìlọ̀ fún kò gbọ́dọ̀ gbàbọ̀dé o reconciliation or no reconciliation kó jọ o ṣé olódòdó tún fi rẹ̀ sì ṣe political jimmy sódà kó sàṣọra rẹ̀ ẹni tó jẹ́ CAN chairman ráìsì kan ni ò jẹ́rí o lórí ọ̀rọ̀ pé wọ́n ń pa Kristẹni tán ṣe reconciliation dọ̀dọ̀ wọn tó rán jíyàn gbé Kẹ́bì náà wọ́n ti dá gbogbo wọn padà báyìí kájọ ká má gbàbọ̀dẹ̀ fún ìran Kristẹni o. To caution the effect of the hardship that Nigerians are experiencing, and so we are grateful to God Almighty. First of all, to thank His Excellency the President and Commander-in-Chief of the Armed Forces, President Ahmed Bola Tinubu, for his generosity and remembering the less privileged in Kebbi State.
So we have received this with sincere gratitude and with a prayer that God Almighty will bless the president and his government. And then secondly, our also prayer for the governor of Kebbi State, Comrade Dr. Nasiru Idris Kaurangwendu, to appreciate him. He has always been very supportive. He's a man of his words. So we are grateful for this donation. Last year it was done. This year he has done it again. Tọ́nà fẹ́ bá kàn sí reconciliation. Sí reconciliation tí mú àwọn apààyàn àní yín ẹ̀ ń dáàbò bò wọ́n ẹ̀ ń dọwọ́ bò wọ́n. Ẹ wá fẹ́ sí reconciliation sọnù kó lè dá Trump dúró. Àtẹ̀mí tí ẹ̀ ti ráàrí olódòdó tó ń gbé àwọn ìgbésẹ̀ kan. Wọ́n tún sọ wọ́n ní state police wọ́n náà ti lọ brag fún USA àti European wọ́n náà ti lọ brag fún wọn pé àwọn máa ṣe state police. Ara condition nìyẹn. Ara condition náà ló tún mú kíní padà ló mú Christopher Musa padà gẹ́gẹ́ bí Minister of Defence. Ó sì ń ṣiṣẹ́ ribiribi. Ẹ mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun ilẹ̀ tán ní kan kó wọn wá kan yàbò South West nísìn kan sá sọ́ra wọn àwọn tán ní kan wá mú nìkan mú o Amẹ́ríkà ń sọ wọn. Wọ́n ní the exclusive report on Monday said the purpose of the surveillance ìyẹn Reuters iléeṣẹ́ Reuters ló gbé jáde wọ́n ní wọ́n wá track data and wọ́n ní according to flight tracking data and US official cited by Reuters wọ́n ní the exclusive report on Monday said the purpose of the surveillance missions could not be independently confirmed. Kò tí ẹ̀ ní ìdíkẹ́ confirm àti confirm ẹ̀ lọ́kàn ara wa bí mapping aircraft ṣe láti fi wo location ni location tá a náà fẹ́ wo. Rí pé ọwọ́ dùn wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àbáwọn kan tán pa àwọn ìlànà ara collaboration yẹn nìyẹn. So wọ́n ní ẹ má expect pa àwọn máa kó nǹkan ogun wá wọ́n ní ẹ má expect pa àwọn máa kó lógun wá ó dáa ti gbọ́ pa àbí boot on the ground wọ́n ní kò jọ àgbà bẹ́ẹ̀ ṣùgbọ́n èmi rí ìfọwọ́sowọ́pọ̀ ìjọba olódòdẹ àti USA lórí ọ̀rọ̀ yìí military collaboration ṣùgbọ́n wọ́n á fẹ́ kí Nigeria military máa front torí ẹ̀ láriwo wọ́n ṣe change lu Dr. Yusuf yẹn torí ẹ̀ láriwo ẹ̀ ṣe change mo ti ẹ̀gbọ́n tán ní gómìnà dúnkùkù lajà mọ́ Christopher Musa pé nǹkan sì èmi ò tí confam yẹn ẹ má jà sọ yẹn ṣùgbọ́n eléyìí tá a confam ní Dr. Yusuf tó sọ wípé kí Christopher Musa the new minister the senior minister of defence torí junior náà wà Mẹ́tàwálé tó sọ wípé kó mọ̀ wà àwọn ju àdó lóró àbí kán máa yìnbọn nípa àwọn Fúlàní ṣé Fúlàní ni wọ́n fẹ́ pa ni ẹ kìlọ̀ fún àwọn brotherhood yìí ṣé bí àwọn bandit àtàwọn terrorist náà ń bọ̀ wá ṣé bẹ́ẹ̀ ló ti sún yín ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé wọ́n ń wò yín ràn pé ètò ààbò sí ilé Haúsá wọ́n tún wá fẹ́ mẹ́tò ààbò wá ní ìsìn ẹ pariwo ẹ fẹ́ USA o àwọn náà sì tọgbọ́n sí pé ó dáa ẹ mọ̀ wọ̀rí wọ́n ti láwọn ò fẹ́ àwọn nígbà tí àwọn Michigan náà wá lánàá wọ́n sọ̀rọ̀ wípé àwọn ti rí wípé àti Muslim àti Christian àwọn fẹ́ protect ẹ sì mọ̀ wípé àyà náà sọ mọ́ màámi ẹ rántí pé àyà sọ wípé káwa náà mọ̀ tiẹ̀ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wípé Christian nìkan pé ká gbà pé àti Christian àti Muslim náà ń pa káwa wò bóyá wọ́n máa gbà ṣebí kí USA sá ti wá ni káwa kan change generation wípé òkè o a gbà pé wọ́n ń pa mùsùlùmí náà o lóòótọ́ sì ni wọ́n ń pa mùsùlùmí èyí lẹ̀ pariwo síta ó dáa àti gbà báyìí táwọn Michigan sọ lánàá nìyẹn so èmi náà wá rí bàbá propagandist tó ju propagandias lọ the grand propagandist chairman àwọn propagandist US lè ń bá ta yóò dáa ti gbà fún yín wọ́n pàpè mùsùlùmí náà a fẹ́ help yín náà ní ṣùgbọ́n àwa kọ́ là ń bọ̀ para kí ní bá change náà wá sọ̀rọ̀ nípa USA mọ́ náà bá kọjú sí General Musa tó ń ṣẹlẹ̀ nìyẹn àwọn akọjú sí General Musa aeroplane tẹ́rí yẹn wọ́n ní in collaboration with ọmọ ológun Nàìjíríà ní ṣùgbọ́n àwọn ọmọ ológun Nàìjíríà ló ń gbá front bó ló dáa bẹ́ẹ̀ àwọn náà nìkan máa gbá front àwọn nìkan máa gbá front so that pẹ̀lú ṣùgbọ́n ta ló wà ní ṣáàdò gangan ṣe mú pé bẹ́ẹ̀ bá ń jẹun tó bá wo òjìjí rẹ òjìjí mi ló wà ń bí ní iṣẹ́ rí ok ẹ ti rí ọwọ́ mi ní ìsìn ṣe rí pé tí èèyàn bá ń jẹun òjìjí náà máa jẹun
kì í ṣèmi nìkan tí mò ń jẹun tí mo rí ìlì ni màá yó òjijì náà máa ń yó tí ojú mi òjijì náà máa ń yó tí mò ń sọ náà ni pé òjijì ní USA àwọn náà wà á bọ́ wọ́n gbóúnjẹ wá tí wọ́n bá wọn rògbòn ẹ̀sẹ̀ inú mi dùn torí ìròyìn àná ẹ̀ ó fẹ́ dà ládùn. Nigeria and the United States have launched a joint operation to map and surveil terrorist cells operating in remote and urban locations. Now, the United States is providing advanced intelligence, recce capabilities, and capacity building support. The United States had been conducting intelligence gathering flights over large parts of Nigeria since late November. That's according to flight tracking data and current and former US officials. Now, this is happening as a sign of increased security cooperation between the countries, United States and Nigeria. Now, the surveillance flights operated by Mississippi-based 10X Aerospace typically takes off from Ghana, flies over Nigeria, and then returns to Accra, the Ghanaian capital. Now, the aircraft that is being used is called a Gulfstream V or Gulfstream 5. It's often modified for intelligence surveillance. Now, all of this as efforts continue in protecting vulnerable communities from religious, cultural, and other forms of targeted violence. First and foremost, the Americans have not ruled out the kind of intervention that they can have. They've not ruled out military intervention. They've not ruled out support for Nigeria by way of providing some of the tools that we need and intelligence gathering assets. They've not ruled anything out. No, nothing ruled in, nothing ruled out. Nobody knows what decision Trump will make. Okay. You know, although he appears to have made up his mind that, oh, we're slaughtering Christians. You can see that the people that he sent here, look at the feedback that they gave when they got there, and that these people are deliberately trying to exterminate Christians. As much as a Christian, I believe that nobody is out to deliberately exterminate Christians, and nobody is out to, government has no hand in the I still believe that America can be of tremendous help to us without necessarily putting boots on ground here or sending an armada of warplanes to come and directly attack Nigerian locations. But something began happening in November. The Americans sent reconnaissance aircraft to Borno State, especially the Tumbus. That's the islands of Lake Chad, where ISWAP has held sway for years. When the factions of Boko Haram, when Boko Haram was broken into two factions, ISWAP decided to go to the islands of Lake Chad, led by Abu Musab al-Banawi, that ISIS ordered to take charge. But Shekau resisted him. Shekau kept Sambisa, kept the Mandara Mountains and other areas where they still remain strong today. But those ones decided to stay in that area. ISWAP is better armed and more capable than the Shekau faction. I think because of their location, they're able to access weapons on the black market and others. So they have a lot of weapons, NATO-grade weapons, a lot in their hands. So they've been a real threat to the military. Now we've seen American reconnaissance aircraft flying over that area, gathering data. It's a shame that some online newspapers in Nigeria announced that those guys had begun the reconnaissance missions in that area. It is unwholesome to behave like that. Irresponsible. You know? So, but the truth is, indeed, they've started those, and they are not doing it for fun. They are doing it to gather information and know that when the president of America gives the directive to strike, they know places that they are going to strike. And it is also a good thing because when one of the Congress women asked a Trump aide a question, he said, we are considering working with Nigeria, that we are not saying, oh, it has to be military. We are considering working with Nigeria, sharing intelligence and providing support, logistics support, and other kinds of support that we can give them. So now the two countries are working together, and even our armed forces have confirmed that, yes, there is some level of cooperation. It may not yet be at the level that we want, but one thing is certain. The two countries are beginning to work together. The tension has gone down a little bit, and I want to believe that reason will prevail in the end. America will be able to help us as it has done in the past, especially this president. When they didn't sell weapons to us, he came out and said, no, I'm going to sell weapons. He invited Buhari and said, I'm going to help you defeat terror, I'm going to sell weapons to you. The Republican president is always out to sell weapons because a lot of the
military contractors are Republican. That Obama couldn't do it because Obama refused. No, it's because he didn't want to do it. It was he didn't want to do it. What did Trump do? Trump lobbied the Senate. People like McCain, he lobbied them, and the Leahy law was brushed aside. Obama showed no interest. Obama was much more concerned about regime change. He didn't want Jonathan anymore. Jonathan said in his book that even at the point when he was calling, he was no longer picking his call. So not helping us was probably designed to achieve an aim to make Jonathan feel sidelined, feel unwanted, and not be able to deal with the problem. All right, Mayor, I need to wrap. ó náà lẹ́sìn gbọ́n yẹn bọ́n fẹ́ bọ́n kọ̀ bọ́n gbà wípé wọ́n ń pa kìrìsìtẹ́nì kinní kan kése kinní kan ní tèmi mọ̀ ní wípé gbogbo ọgbọ́n yín gbogbo propaganda yín gbogbo àwọn oníròyìn yín tó ta Amẹ́ríkà gbogbo bá Amẹ́ríkà ó bá ṣe rìn ìtàn fẹ́ ṣe wọ́n fara mọ́ gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣùgbọ́n wípé ẹ dá Trump dúró ní tó ti sọ kì í fẹ́ kán yẹ̀yẹ́ ẹ̀hún kì í fẹ́ bí hàn bá tí ìwà ju àdólóró tàn sí nǹkan kan náà ṣé bí gbogbo eléyìí tẹ̀ ń ju Mandara di mountain Mandara tán dákọ̀ tán ní òun ní stronghold Shekau fáwọn Boko Haram wọ́n dẹ̀ sì wà ń bẹ̀ dọ̀la ṣé bí bẹ́ẹ̀ náà ti pa àwọn èèyàn rẹpẹtẹ ní last week location tàná àkàntì ìmọ̀ location bíi tàná yẹn ni ṣùgbọ́n ọwọ́ wọn dùn wọ́n a sì mókù wọn wá tán pa wọn rẹpẹtẹ so tó bá tiẹ̀ wá jẹ́ léṣe ológun náà ló sì ń strike lọ́wọ́ ṣùgbọ́n tó ń rí intelligence àbí Nàìjíríà ló ní aircraft tó fi map location ni Nàìjíríà náà sì ní kí ló dé táwọn ò lo tiwọn ebo náà múlẹ̀ ní Burkina Faso kẹ́ ẹ wá ní ẹ̀yin ò gbà pé Nàìjíríà lọ́wọ́ ń bẹ̀ gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ ń bẹ̀ dandan kọ́ ni kí gọ́ọ̀mẹ̀ntì kọ́ àwọn èèyàn jáde pé kán máa pa àwọn èèyàn àbí kán rán Boko Haram ṣẹ́ ṣùgbọ́n nígbà tán pa àwọn èèyàn ní tó yẹ kán ṣe tán ṣé wọn lọ́wọ́ ń bẹ̀ nìyẹn ebe yìí náà ní mapping kìíní àbí irú ẹ̀kọ́ náà múlẹ̀ ní Ouagadougou ní Burkina Faso tán sẹ́ẹ̀ filẹ̀ bóyá tí ẹ̀ lágbára tó bẹ́ẹ̀ kí ló dé tẹ́ ẹ̀ lò láwọn ibi tó ti lágbára. inú mi dùn ẹ já wá fẹlẹ ilé USA náà níbi tá a ti gbọ́ wọn ní ọ̀rọ̀ visa torí èèyàn kan wọ́n send message sí mi lánàá wípé USA pé àwọn òdòrò mi gbọ́ nígbà tí mo lé èèyàn kan give testimony in church ní ìjẹta ní Sunday òun gba US visa pé Christian sì ní èmi tí ẹ̀ ń rò síbòmíì wọ́n láwọn ògbọ̀rọ̀ mi gbọ́ pé tí US bá ti náà báànù kan àti Christian àti Muslim àtàláwọ̀ tọlọ́gbẹ̀rì wọ́n ní gbogbo wọn náà máa báànù ẹ̀ fún ara mi ṣe sí pé mo gbọ́ testimony Ọlọ́run wa bá ń confirm ẹ̀lẹ́mi náà sì fẹ́ gbérò yìí pé USA ti wá sọ pé the United States will partial suspension ni the issuance of certain visas to Nigerian nationals from January 1, 2026. Bàbá mi mo mọ̀ pé ẹ send the message sí mi again. Mo ti prove yín right wrong. Mo ti prove yín wrong. Bá mi tẹ́ ní ẹ̀gbọ̀rọ̀ mi gbọ́ ṣé ẹ ti gbàgbọ́ báyìí. Ẹ ti gbàgbọ́. Wọ́n náà announce ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rẹ̀ ń tó gba visa látàkó ìdí ìparí ọdún yìí wọ́n ní bá ń bẹ̀ ní visa rẹ̀. Tọ́ra wọn kan ti wà tán tí ń process visa wọn ìmí wọn ti fún visa wọn tí pé kó wá gbà tàbí kan send ẹ̀ sí tó bá sanwó kùríà déètì tó bá wà ń bẹ míì gan máa fún wọn before kí níyẹn tó lapse torí ó di January 1st kó tó gbéra ẹ ń bá ti ní interview síbẹ̀ mú kí yín kó oríire o tán ti mú interview yín sínú ọdún yìí tí ò wọ January mú kí yín kó oríire ìgbà kan bá dẹ̀ lẹ̀ ní nǹkan kó jẹ́ January náà máa sẹ́ndì ẹ̀ sí ìgbà tán bá lẹ̀ ní nǹkan ìgbà náà lẹ gbà wọ́n sì nílé yín padà after date yẹn nìkan náà ní fún yín tán bá wá rí pé ó gba visa after January ó ṣàlàyé ibi tó ti gba visa o wọ́n sì tún ní partial suspension ní ẹ wò wọ́n fún àwọn Christian wọ́n fún àwọn mùsùlùmí alálàáfíà náà mo sọ fún wọn mú tún wá ń gbọ́ wọ́n ní Niger náà wọ́n ní àti Burkina Faso àti Mali wọ́n ní wọ́n ti fọwọ́sowọ́pọ̀ military collaboration wọ́n dọ́mọpọ̀ Mercy wípé àwọn náà fẹ́ protect territory àwọn ọmọ olódà abẹ́ ibẹ̀ náà láti wá ń gbọ́ pé ìkànnù wọn Niger wọ́n ló wà lára àwọn country tán ban mo ní ṣé lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà ti wá announce báyìí pé gbogbo anybody tó bá USA ìjórúkọ tó jọmọ ìlú USA wọ́n náà bánu wọn ní bánu tí yóò lè múlẹ̀ ẹ̀kan fẹ́ pariwo ẹ̀fẹ́ káwọn èèyàn mọ̀ ní wọ́n ló dá wọn kan sára sí yàn wọ́n ní tó yẹ kí Nàìjíríà náà ṣe nu Nàìjíríà tó mọ implication sọ́kàndínlẹ́ máa ń sọ̀rọ̀ ni
ẹ mọ̀ pé lómi ó sọ̀rọ̀ wọn ní gbọ́ nǹkan kan wọn kò ní bá nǹkan kan dé èèyàn kan sì rọra sí tí ò tiẹ̀ ní sọ̀rọ̀ jàkè gbogbo olè ó sì ó dá òun náà láti fún ìjẹ́ ìwà ní rí báyìí lọ nínú ìròyìn tó ní oní. nídìí èyí wọ́n ní Niger, Burkina Faso, Mali, South Sudan àti Syria kó tó fi mọ́ Palestine wọ́n ní gbogbo wọn fún ní full restriction. Mo rò pé ìdí nìyẹn tí Niger náà fi ń jàkúrò wípé àwọn náà bánu wọn forever. Mo ní sọ lè bánu Amẹ́ríkà, ṣé Amẹ́ríkà plane lè wọ ọ̀dọ̀ wọn kí Burkina Faso múlẹ̀? Ẹja sọ irú ilé tó wá máàpù ti Nàìjíríà ṣó lè wọ ọ̀dọ̀ ẹ̀gbẹ́ wọn kan múlẹ̀. Russia gan ni ó sọ fún Burkina Faso wípé ẹ fi plane Amẹ́ríkà lẹ̀ o tán ní ìfẹ́ jà. Ó dá o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o gbogbo àwọn tí ń ṣe yẹ̀yẹ́ tán rò pé àwọn ń fi kìrìsìtẹ́nì ṣe yẹ̀yẹ́ lánàá ó ti já mọ́ ọ lójú báyìí. Ó dùn wọ́n ojú ti kèrèbé wọ̀ ojú ti Amẹ́ríkà ò sáà wà mọ́ gbogbo ọ̀hún mi ẹ lọ fọkànbalẹ̀ àdúrà wa ti gbà ẹ mọ̀ jẹ́ àbẹ̀rù. Àrò rẹ bára wa ṣe o ire lójú owó rí o ire kábìtì ẹ ní mòsì ẹ ní mọ̀yà o ẹ ní faṣọ ọ̀yà bóra bọ́dún ìṣe wa ń lọ gbogbo tó kù díẹ̀ káàtó nínú ayé wa kó mọ́ bọ́dún 2025 lọ 2026 ayé tuntun ayé ọpẹ́ tuntun ayọ̀ tuntun láyọ̀ ayọ̀ tuntun náà wà yóò yá kò ní yẹ́ ẹ̀lẹ́ àyá ló ní ọ̀rọ̀ tó ń fẹ́ gbé sí alétí nú abala ẹ̀mbàrà yìí mọ́ mi mo dúpẹ́ Táíwòdà àti mọ́ mi mo dúpẹ́ Adénúgà Williams ògbó wa lọ́lọ́run ó wáyé fún ẹlẹ́ àmì àti parí ìjà mi àtàlẹ́ ẹ̀ ti parí ìjà lọ́rẹ́ mo sùn lánàá àmú tọ́ọ̀pù ẹ̀ ẹjá wọn lọ àbòsí yín pọ̀ ẹjá wọn fi lè ṣe lọ àfìrí pàdé lọ́la God bless you bá pín bá dénú yín 5 lines òfin 5 lines bàá mi orí ọlá báyìí náà ṣe gà mí lọ́rùn pé èèmọ̀ kan wọ́n fẹ́ fún mo máa fẹ́ fún lórí kinní ni pé mo ń sojú ṣáájú mo ń ṣe ẹjọ́ wọn sọ èmi náà àwọn task force goodbye and I love you I dove my heart to all of you mọ́ mi kí n tó dòfò heart mọ́ mi Ajéwọlé Precious mo rọwọ́ yín God bless you God bless you mọ́ mi rí Scott Adigun náà God bless all of us bye for now. Ọ̀gá mi ẹ ṣeun ṣe Mákindé láàbì ṣe case study gẹ́gẹ́ bí a ṣe ṣèlérí fáwọn èèyàn wa nínú abala ẹ̀mbára yè ó sọ̀rọ̀ tó pọ̀ ó sọ̀rọ̀ nípa Wike bí ó ṣe jẹ ẹgbẹ́ PDP lẹ́yìn tó tún sọkàn òun lójú níwájú olódòdẹ wípé òun máa bá ti PDP jẹ́ bẹ́ẹ̀ náà ni ṣe Mákindé tún mẹ́nu bà wípé ojú àwọn ò tí ì rí nǹkan kan láwọn tán jẹ́ olóṣèlú àti elite o wípé ọ̀nà bà Nàìjíríà jẹ́ wípé tí àwọn ọmọ Nàìjíríà máa fi ojú àwọn rí ní 2027 bóun ló ń lọ níwájú yẹn wọ́n á han àwọn léèmọ̀ bẹ́ẹ̀ náà ló tún sọ ó ní ṣé AP ti defect nígbà tí inú APC bá ń dùn wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ PDP àti ọmọ ẹgbẹ́ mi defect sọ́dọ̀ àwọn pé ṣé AP tó ń gbọ́ ọmọ Nàìjíríà ti defect pé ká mọ ohun tí ó ṣẹlẹ̀ ó sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ agbọ́ mo ti gbàgbé ní tó tún sọ. In fact, people should write it down. What Nigerian people will show politicians and elites in 2027, we cannot imagine it right now. And when they say governors have defected and all of that, what of hunger? Where is hunger? And hunger in the land, has it defected? Ọ̀rọ̀ ńlá ní ṣe ìrora sọ yìí ó ọlọ́mọ ṣùgbọ́n gbogbo wọn náà ní mirror ìyẹn dígí tí wọ́n ń reflect ìyà fún ọmọ Nàìjíríà ẹ jẹ́ àwa gbọ́n tó sọ lórí airport àti tó bá ọba Ládọjà sọ. Abala airport has been in existence for at least 40, it was inaugurated 1982, I believe. So for at least 43 years. So your airport at Ogere, I mean, just started. So we looked at the economy of Oyo State, and we looked at elsewhere around the world. The best example I can give to you is just look at Dubai and Abu Dhabi. They are just like Lagos to Ibadan. Maybe slightly longer. I think it's about 154 kilometers. Here is 110, 112 kilometers. In fact, it's 135 kilometers from Ojo. And between Dubai and Abu Dhabi, not only 2 international airports, but you also, they have Emirates in one, they have Etihad in the other. And they come into this place and you decide, oh, okay,
I'm flying Emirates. The other day I'm flying Etihad. But you will land only 150 kilometers apart. And they are both doing well. They're both doing well. So for us here, we know people, I mentioned those some pillars that we felt we can use, to expand our economy. When we were given the opportunity to serve the people of Oyo State for the second tenure, we had the tourism. Yes, I've seen people say, well, you can come to Ikogusi in Ekiti State, or you can go to this and that. How do you get there? I mean, the federal roads are not that great. If you're going from Ibadan here to Ife, Ilesha, I mean, it's a very difficult journey. Okay, my friend Dave Umar, he said they are starting the concrete road, to come here. But they started from Ilesha end. I don't know when it's going to get here. It hasn't even gotten to Ife. But we felt we have been able to connect all the zones in Oyo State. We have 5 major zones. You have Ibadan, you have Oyo, you have Ogbomoso, you have Okeogun, Ibarapa. You have State Road, linking Ibadan zone to Okeogun. 65 kilometers, Money out to Isenyi. We built it. You have, and that was the very first contract that this administration awarded, because Okeogun is the food basket of Oyo State, and Ibadan is the consumption center. So we needed that link. Then we linked Okeogun zone to Oyo zone through 37 kilometers from Isenyi to Oyo town. We also linked Okeogun to Ogbomoso zone, 78.6 kilometers from Isenyi to Ogbomoso. When we came in, it was a footpath. There was no road at all. So we constructed it brand new, 78.6. I remember when I called my chairman, the chairman of Governors Forum, to come and flag off the road for me. It looked, because we had constructed about maybe 5 or 6 kilometers before he came in to flag it off. He said, Sheyi, this is a federal project that you're doing here, because it's a solid road. And currently, we are linking Ibarapa zone to Ibadan through Ido Erua road. So we've done all of that work. We have tourist centers, tourist attraction within Oyo State. We've done the heavy lifting by connecting all the zones in Oyo State. If we have the airport in Ibadan as a gateway, for people, we can really be on our own. We can do things, as suitable to our own state and our own environment. So, and between Imperial Majesty, Abala Lerefe, and Alaafin of Oyo, they were with me, during the signing of the budget. And after the budget signing, I said, Kabiyesi, because it was Abala Lerefe was a former governor, so he understands the configuration of the government, the governor's office. So I said, come, sir, let me show you where your chief of staff used to be. I'll turn it into a coffee room. Sorry. So I turned it into a coffee room. And so I went to show him. I said, look, let's have coffee in here. And then Alaafin said, look, can I join also? I said, oh yeah, Baba, join, let's have coffee. And that was exactly what we did. Ó dá àwọn olóṣèlú láàrin ọba imperial méjì bó ti ẹ̀yẹ pé mo gbọ́ lẹ́nu Olúwo ó ní Ìbàdàn ṣe di imperial ní o ẹsẹ̀ ń fọba jẹ ni ọba yín ṣe ń fi ọba jẹ ni pọ́n òun ti di imperial tipẹ́ ṣùgbọ́n wọ́n náà jọ mu kọ́fì ìtàn sọ fún wa náà ni pé àlàáfíà wà láàrin gbogbo ọba tó wà lọ́yọ̀ọ́ o àwọn amọ̀dì tán ṣe pé ọba Ògbómọ̀ṣọ́ sí ọba Gándí ẹ jẹ́ wá gbọ́n tán sọ nípa Wike wọ́n sọ̀rọ̀ sí Wike. Bó sì mọ̀ pé Wike náà ó tó ṣe media chat òun náà ó sọ̀rọ̀ padà kì í pẹ́ yóò fèsì. This issue of Wike, this. Your friend. Huh? Your friend Wike. My friend Wike. Okay. So this was the exact first contract that Mobile gave to Macon. I was 29. It was $1 million. Within that 1 year, I made $1 million in my pocket. I was 29. 1997.
Wike perhaps at that time just left. He just left law school, and then his next job after that was local government chairman. And the trajectory was, I don't beef anybody. But the real issue is that I was in a meeting with the president and Wike. And I'm saying this, in an open chat. The president's chief of staff was also in that meeting, and a few others. And Wike said to the president that, well, sir, I will hold PDP for you, against 2027. I was in shock. So we got up, we got to the veranda. I said, Wike, did we agree to this? I don't like talking about people, and I will not talk about people or talk about events. But I'll talk about the real issue. The real issue is that Wike would like to support the president for 2027. That's fine. It is within his right to do that. But also some of us that want to, ensure that democracy survives in Nigeria. We don't drift into a one-party state, and we want to ensure that PDP survives. It should also allow us to do our own thing. That is just the issue between me and Wike. And I confided in a mutual friend of us after that meeting. And I kept thinking, okay, the president did not ask him, do this for me. He was the one that volunteered that I will do that. So when I was telling our mutual friend, I said, look, maybe he was talking about an errand that the president never sent him. So let's watch, let's engage him. Let's see if he will back off. But he never did. So after he didn't back off, I said, well, now it's time to confront him. Because I told him from that day that I will never be a part of this. And that is why I will not be supporting the president for 2027. Wike can support him, he's within his right, but also it is within my own right to decide within the political space who I will support or what I will do in 2027.